káàbọ̀ sínú ìròyìn ọlọ́mọ̀lú tàṣálẹ̀ wo kò sáàyè àpàlà ń lo èbò kò sáàyè kíkí kò yọ kíkí ẹni kí ló dé sí mò ń bínú ni eléyìí mọ̀ ní agbára o iwájú ló gbẹ̀yìn ló gbà ọ̀tún ni òsì níbo ní gbà bọ̀ lórí ọ̀rọ̀ ti Sharia tá a láàfẹ́ ńlẹ̀ Yorùbá wọ́n ti bẹ̀rẹ̀ Sharia o wọ́n ti bẹ̀rẹ̀ Sharia Èkìtì nọ́ọ̀sì ti kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wọn ni wọ́n ti ẹ̀ jókòó wọ́n dájọ́ lónìí ibo náà ti dá ẹ̀ ń béèrè àdírẹ́sì ṣé ẹ mọ̀ bí tó ń pè ní Central Mosque wọ́n ní ọjà ọba ní Èkìtì wọ́n níbẹ̀ ni wọ́n ti jókòó dá ẹjọ́ méjì náà sì dá o wọ́n wà sí fọ́nrán ilẹ̀ ọjọ́ tán dájọ́ gan kọ́lẹ̀ ń wòye o ṣùgbọ́n fọ́nrán eléyìí yóò ti tó bí ọ̀sẹ̀ mẹ́ta ìgbà yìí gangan náà búra fún àwọn adájọ́ tán mọ̀ dájọ́ nínú Sharia court Èkìtì ẹgbọ́n mi dáadáa ńlẹ̀ Yorùbá ẹ bá ń sí òkè ẹjẹ́ àwòbọ́n ṣe búra fún wọn káwa gbé yín débẹ̀ gangan. You say after me, after. No. You say after me. After you have mentioned your name. Bismillahirrahmanirrahim. I do solemnly swear that I will be faithful to Allah and bear true allegiance to the Federal Republic of Nigeria. That as a member of independent Sharia panel of Ekiti State, I will discharge my duties and perform my functions honestly to the best of my ability and faithfully in accordance with dictates of the Sharia and the Constitution of the Federal Republic of Nigeria. That I will abide by the code of ethics for judicial officers as enshrined in the Sharia. That I will not allow my personal interest to influence my official conduct or my official decisions. That I will preserve, protect and defend the Sharia, the law of Almighty Allah, and the Constitution of the Federal Republic of Nigeria. So help me Allah. Ti fi etí ara yín gbọ́ fojú ara yín rí o ẹ̀rín ń pa mí ṣé ẹ rí mo ti sọ fún yín mo ti ní táwọn mùsùlùmí bá fẹ́ ṣe nǹkan wọ́n ṣe tí ò sí nǹkan kan tí ó dàn dúró torí wọ́n mọ òfin wọ́n sì lówó lọ́wọ́ tán máa fi sponsor ara wọn èmi ò mẹ́ni tó wà lẹ́yìn ẹ̀ o mi ò mẹ́ni tó sponsor ẹ̀ o ẹ mọ́ tì mí sí tí mi ò mọ̀ ṣùgbọ́n tẹ́mi mọ̀ ní wípé àti ibi tán ti gbà àti ibi tán ti pariwo páwọn ò fẹ́ yóò tó crept in wọ́n bá ní nǹkan ó fàyàfà bí ejò wọlé yóò crept in àbí yóò creep in ni tó bá ti crept in tán yóò wà creeping ẹ mọ́ gbé ìbò mi kí n fi confuse yín táwọn fi ṣe gbogbo ẹ̀ ní mọ̀ nǹkan kan ó sì dáa tọ̀yọ́ rèé a gbọ́ pé wọ́n ti ẹ̀pọ̀ wọ́n dájọ́ sí i làwọn èèyàn ṣe pariwo síta àwọn eléyìí ò dájọ́ sí i wọ́n ṣe kẹ́ ẹ tó mọ̀ wọ́n sì ti ń dájọ́ lọ báyìí nínú ẹjọ́ méjì tán náà dá lénìí wọ́n ní àwọn ó ní í ṣe pẹ̀lú ìgbéyàwó ilé méjì alákọ̀ọ́kọ́ wọ́n sọ fún àwọn adájọ́ ilé ẹjọ́ wọ́n sọ fún àwọn agbẹjọ́rò àtàdájọ́ kóòtù Sharia ní ọjà ọba wípé ìyẹn Central Mosque ń bẹ̀ wọ́n láwọn ti yanjú àwọn ti fẹ́ ẹsẹ̀ létọ̀ ẹlẹ́ẹ̀kejì náà ló sọ wípé ìyàwó ló mú ẹ̀sùn ọkọ rẹ̀ lọ wípé kò sí ẹ̀tọ́ nínú ilé wọ́n ti wá postpone ẹjọba ìmú ní ìṣègò ṣé kò sí gómìnà ń bẹ̀ ni ṣé gómìnà ò mọ̀ sí gómìnà ò gbọ́ sí ẹ rò pé wọ́n fi ẹsẹ̀ òfin tọ̀ kán tó dálẹ̀ ẹ má lọ mójútó tí àpò ti tó kẹ́yìn náà rè mójútó tí ní ìsìn torí àwọn mùsùlùmí tẹ̀ ń fẹ́ mọ́ dí lọ́nà wọ́n ní lè dín lọ́nà tó bá jẹ́ tówó ni wọ́n lọ́wọ́ tó bá jẹ́ ti kán wọ́n yẹn wọ́n mú sọ fún ẹ̀gbọ́n tí wọ́n máa sọ fún yín ni mo ní ẹ lọ wo ẹ̀rẹ̀ wo flag àwọn ológun Nàìjíríà bàkéwú ń bẹ̀ èmi kò fàjà o mo kàn ń ṣàpàkíyèsí yín sí ni o lórí owó Nàìjíríà náà ṣe kí ni bàkéwú ń bẹ̀ kò fàjà rárá èmi kàn jẹ́ kó fẹ́ yé yín pé wọ́n mọ ìjọba ṣe ju Kristẹni àti ẹlẹ́sìn ìṣẹ̀sìn lọ ẹ̀ sì wá gbọ́n tó tún ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tọba Aláàfin ní Ọ̀yọ́
téèyàn kan jáde nínú àwọn àti ẹ̀mọ́ bó ṣe jẹ́ tó ní kò sí ifá kò sorúkọ ọfá nínú customary law tó ní í ṣe pẹ̀lú fífọba jẹ tí gbogbo Yorùbá sì gbà wípé ifá ni máa ń yan ọba ńlẹ̀ Yorùbá wọ́n ní kò sí tó rí wọ́n tó máa gbẹ́jọ́ àwọn oníṣẹ̀ṣe ní Sharia court ẹ mọ̀ yín mú ẹ mọ̀ ní kí n gbẹ́nu mi sọ̀hún kẹ́ ẹ mọ̀ wá wọ̀rọ̀kọ̀ kẹ́ fi ṣàdá kí odidi fámọ́sì nínú òfin tó fi ń jẹ ọba ńlẹ̀ Yorùbá gbogbo ara ní káyọ̀pẹ̀ yẹn kẹ́kọ̀ọ́ gbẹ́nu ẹ̀ sọ̀hún ṣùgbọ́n sáà ti ṣèwádìí bóyá òótọ́ ni sáà ti ṣèwádìí rẹ̀ ẹni yín ń pa mí ẹ jẹ́ fi àwọn oníkíní lẹ̀ bẹ́ẹ̀ bá ti mọ̀ pé kíní kẹ́ ẹ ṣe ti yín náà kẹ́yìn náà dìde ọjọ́ òwò lẹ́yìn náà ó dìde tẹ́ lọ pé ẹ̀yin náà fẹ́ dá òfin ti yín lẹ̀. ọ̀rọ̀ ẹja kó mẹ́rin ẹja mú yín dé inú fọ́nrán tẹ̀ ń wò yìí epo ló dànù Yorùbá ló sì máa ń pòwe wọn ní omi ló dànù àgbè òfò nínú irú eléyìí tó dànù epo ló dànù bí yìí o bí èèyàn ò bá sọ̀rọ̀ àtàgbè àtomi àti gbogbo ẹ̀mí gan ó lọ sí i àwọn ọmọ Nàìjíríà ti mú fọ́nrán ìwà fún yín rí akàntún ní ká tún rí bísíìtì ẹ̀ ní ká fi kọ́ wa lọ́gbọ́n bí ṣe máa ń ṣẹlẹ̀ rí bí ṣe máa ń bẹ̀rẹ̀ rí o rí dráìvà tó wa táǹkà yẹn gan lọ ó ń bọ̀ pé ó ń jẹ́ gbèsè kò sì bọ́n ṣe lè dá dúró ṣùgbọ́n àwọn yòókù kẹ́ẹ̀gì náà wá kiri kò dé wá sí kẹ́ẹ̀gì rí ibi tán ti ń gbọ́n ní ìsìn níbi tán ti rè wá kẹ́ẹ̀gì ó fẹ́ jọ epo dísù kò fẹ́ jọ pẹtrol ṣùgbọ́n kò sẹ́yìn tí ò lè laná ń bẹ̀ ibi tó yẹ kí àwọn agbófinró kan tètè pé àwọn agbófinró lágbègbè yẹn emergency number ẹ wò wọ́n ti dé báyìí wọ́n ti bẹ̀rẹ̀ àti mú wá fún yín rí a sọ pé ó ṣe ṣẹlẹ̀ o a fẹ́ fi kọ́ra wa lọ́gbọ́n ni títì yẹn gan ó yẹ kán stop ẹ̀ láti bíi mẹ́ẹ̀lì kan síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ torí gbogbo ibi tí epo yìí bá tọ̀ dé tó bá sàn dé tí iná bá yọ gbogbo bẹ̀ ni ó lọ bá wọn bẹ̀ ó yẹ kán máa divert ọkọ̀ padà ni kán máa jẹ́ kéèyàn kankan súnmọ́ bẹ́ẹ̀ mo tún rí àwé kan náà ń bẹ̀ traffic kìíní ni tó náà ń direct mọ́tò ó sì ń tẹ̀sẹ̀ bọnú epo tó bá gbọ́ gbùà báyìí gbogbo wọn ni ó mú kí ló dé táwọn èèyàn gọ̀ báyìí náà eléyìí kì í ṣe bí ìjọba o bí ṣe máa ń ṣẹlẹ̀ rèé o níjọba ni mọ́tò ṣe kìíní kan mọ́tò tírélà Nàìjíríà sì rèé ìmọ̀ ṣubú ṣeré ni lẹ́gbọ̀n pé bírèkì fèèlì nǹkan àyàn àfi kọ́ àwọn tiwa lọ́gbọ̀n ni ẹjẹ́ àkọ́mọ̀ ẹjẹ́ Adébàdàn wọn níbi tá a ti gbọ́ wọn ní àwọn student UCH wọ́n ní wọ́n fò fẹ̀rẹ̀gẹ̀rẹ̀ bọ́ta wọ́n ní 82 days rèé tán ti níná ṣùgbọ́n mi wá ń béèrè pé ṣé kìíní iṣẹ́ ìṣẹ̀lẹ̀ ni wọ́n ló ṣe ìṣẹ̀lẹ̀ ni ó dá ẹ bá kọ̀ǹfàmù ẹ̀ déètì yẹn àmọ́ ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ ń bàdàn wọ́n ń kọrin solidarity forever wọ́n ní wọ́n fáwọn ná àwọn student UCH àwọn tán di doctor lọ́la rí o àwọn oníṣègùn yín lọ́la rí o ni wọ́n fún ní náà nìbàdàn náà ló ti ṣẹlẹ̀ súnmọ́ ẹjọ́ ẹ bá kọ̀ǹfàmù ẹ̀ sọ́sẹ̀ ṣẹlẹ̀ lánàá sóní ní àbò ti pẹ́ ó dá ẹja kó mbẹ́ ẹja wá dé orílẹ̀-èdè irọ́ àní dé UK torí ẹni tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ wọ́n ló ṣẹ̀ṣẹ̀ dé láti UK níyàwó Ekweremadu Beatrice tí wọ́n jọ fi wọ́n sẹ́wọ̀n ní ọdún tó kọjá níbẹ̀rẹ̀ ọdún tó kọjá ní orí ọ̀rọ̀ pé ẹ̀yà ara wọn mọ́ ọmọ kan lọ Nàìjíríà wọ́n fẹ́ rè gba ìkànnù kíndìnrín rẹ̀ fọ́mọ wọn ẹ sárántí tí wọ́n fi òun àtọkọ rẹ̀ àti dókítà sẹ́wọ̀n ọdún mẹ́fà náà fi ìyàwó sí ìyàwó ti padà wálé bẹ́ẹ̀ ni wọ́n ń jó wọ́n ń yọ̀ wọ́n ń celebrate ẹ̀ wọ́n kí ààrẹ wọn káàbọ̀ mú ní Nàìjíríà náà ti mọ̀ sí irú ẹ̀ kò ní tí fi ń ṣèyàn Nàìjíríà ni kò strange sí a lẹ́yìn bá tẹ̀wọ̀n dé wọ́n tún mọ́ kí káàbọ̀ ní pé ó kú oríire o àwòdì ó kú ewu náà ipa àwòdì o ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn èèyàn wá ń bi mí léèrè pé sẹ́mi ò tí ì gbọ́ ni mo ní mo ti gbọ́ wọ́n ní sẹ́mi ò rántí pé ọdún mẹ́fà ìwọ lóṣù mẹ́fà ti ń kó sí mi lẹ́nu wọ́n ní àbí kò lójú oṣù mẹ́fà lọ náà ní ṣe ń kó sí mi lẹ́nu ọdún mẹ́fà ó ní last year kò tí ì pọ̀dún kan gan ó ti yá padà dé wọ́n ti ń bọ́ ọyọ́ àyọkì ni wọ́n lábùjá ló wà ní ìsìn gbogbo ilé ìwé ìròyìn tó sì gbé kò sẹ́yìn tó sọ bó ṣe jẹ́ bọ́dún mẹ́fà bó ṣe di oṣù mélòó ló ń bẹ báyìí wọ́n sá ti fílẹ̀ ọkọ rẹ̀ sì wà ń bẹ̀ làwọn èèyàn náà tún wá ń gbàdúrà pé kọ́kọ́ rẹ̀ náà tètè dé o mo ní ọ̀dà àdúrà gidi lẹ́gbà bọ́lọ́run ó bá gbọ́ ó kù sọ́wọ́ bàbá God bí ó bá gbọ́ àdúrà yín ṣùgbọ́n lọ́rọ̀ kan gbogbo bó bá ṣe ń kà á gbogbo bọ́n bá ṣe ṣe bóyá ó san fáìnì ni bóyá wọ́n ní kó san fáìnì àwọn ọdún kan kó lè fi escape ẹ̀ ní àbí nǹkan kan kò yíya bí ọdún mẹ́fà ṣe wá di oṣù mélòó kan tó sì ti wá jáde báyìí nǹkan tí ẹ̀ ní àbí yóò sá mo lé mi ò mọ̀ ẹ mọ́ ti ọ̀rọ̀ sí lẹ́nu. ẹ bá kọ̀ǹfàmù ẹ̀ gbogbo ẹ̀yin ará UK bóun náà ṣe ń kà á fáwọn ẹlẹ́wọ̀n ọbẹ̀ ọdún mẹ́fà kò tí ì lọ́dún kan ó ti jáde.
ó láwọn ọmọ retí confirmation yín láti UK gbogbo ẹ̀yin èèyàn wa tó wà ní UK jẹ́ wá lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni tí máa ń janu yìí wọ́n ní dókítà ní ọmọ Fúlàní tí máa ń pariwo Tinubu ó tún ti ń pariwo Tinubu kí ló ní sọ lọ́tẹ̀ yìí ẹ bá ń sí ohun rẹ̀ òkè. I understand Mr. President want to spread anything from the north. He can build anything if he like in Lagos, but that aviation, nobody can split it. We will not accept it. And I want our governor from the north to understand, and another elder, this person is not watching us well, and is not watching us for anything training. Yes, so please, let us put heads together and stand, say no to splitting of aviation. If they want, that aviation is the best in West Africa. One Obasanjo came on board, he upgraded. One Eradwacom, he upgraded. One John Adacom, he upgraded. One Baricom is the same thing. So why must Mr. President want to split it? From fuel subsidy, you come back to tax, you come back to 15 trillion of your company. Okay, what do you want to do with us or not, for God's sake? Tí mọ time bá fà tí mọ nǹkan kan yóò split ẹ̀yin gan. Tí tẹ̀sẹ̀ bọ́ ṣòkòtò kan náà pẹ̀lú ààrẹ. Tí ìkégbàjarì tó tí ìfọ̀ntọ́tọ́ pariwo débi ọ̀rọ̀ aviation ni o. Ọ̀rọ̀ school of aviation tí wọ́n wá dá mẹ́fà lẹ̀ báyìí ní region kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí òfin region development ọ̀nà pariwo sí yìí náà ní iléeṣẹ́ ológun gbogbo ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ológun gbogbo school iléeṣẹ́ ológun Nàìjíríà ilẹ̀ Haúsá ló wà o. Tí ìmọ̀ mẹ̀mẹ́ wo fẹ́ la lẹ̀ ṣerú ẹ̀ mọ́. Tinubu mọ́ bá ṣẹlẹ̀ lọ ní north fáwọn Haúsá mọ́ bá ṣẹlẹ̀ lọ ṣùgbọ́n jọ òmìnira làwọn ń fẹ́ tààràtààrà. Ó ga. Ọlọ́run ẹ bàjẹ́ o ìlú bọ́ ló ti wá. Ọmọ àdúgbò yìí ni mò ń bí bílíọ̀nù pákó. Ayé yẹn wá jẹ́ sáré sẹ́narẹ́sàn tèmi sí lórí ìyá tí wọ́n ní wọ́n mú ní Abẹ́òkúta rèé tán ló dẹyẹ wọ́n ní ìyá àjẹ́ ìyá kìíní kan ṣùgbọ́n àwọn kan ní irọ́ ni wọ́n ní àrùn arúgbó ní ṣèyà wọ́n ní dementia ni wọ́n ní ìyá ọ̀ràn tí nǹkan kan mọ́ ṣùgbọ́n nígbà tèmi náà gbóhùn ìyá yìí ohun ọmọ kékeré ní mọ̀ jáde ṣùgbọ́n mi ò rí ibi tí ìyá ti dẹyẹ o ṣùgbọ́n lọ́rọ̀ kan àwọn kan ní àrùn arúgbó nìkan fi yà á lẹ̀ mo wá ń wò pé kí ló sọ kí lòfin Nàìjíríà náà sọ mo bá tọ̀ ọ́ débi òfin Nàìjíríà mọ̀ ní gbogbo ẹni tí bá ti ń lo oògùn eléyìí tí Portable ń gbó oògùn jáde ẹni mò ń parọ́ èmi ò ní fún yín lófo ẹ lọ ṣèwádìí òfin Nàìjíríà ní ẹ ń bá ń lo voodoo tó ń lo oògùn tàbí tó pera lẹ̀ ní àjẹ́ wọ́n ní òfin máa mú. Ẹni Bobby o ti parọ́ eléyìí for the first time ẹni iṣẹ́ àwò ebi section náà lẹ̀ ń wò ó abẹ́rẹ́ rí tí mo kò tiẹ̀ bẹ́ẹ̀ ni ẹ mọ̀ ká constitution mo ń sọ fún ẹnu arákùnrin kan mo tiẹ̀ ti kọ́kọ́ gbọ́ tó fi ṣe fídíò báyìí mo ní ṣé lóòótọ́ lèmi náà bá wá gbé iṣẹ́ ìwádìí ṣe pé ṣé lóòótọ́ ni ẹ wo bí tán wá tán ẹ wo kọ́nà tán sí àwọn oníṣẹ̀ṣe mọ́ ebi àwọn ìyá náà ẹ bára àṣẹṣe ni èèyàn lóògùn náà ṣé bára àṣẹṣe ni wọ́n ní wọ́n ní bí èèyàn wọ́n bá pọ́wọ́ bá ba àjẹ́ tó confess ẹ̀yin ìyá mi o tọ̀wọ̀tọ̀wọ̀ mo dárúkọ yìí wọ́n ní tí èèyàn kan bá confess pé àjẹ́ lòun tán tó wá rí ẹ̀rí àrídájú wípé ó ń lo oògùn sí èèyàn kan tán sì rí effect oògùn yẹn ní láì dá lára ẹni yẹn wọ́n ní yóò rẹ̀wọ̀n ẹ̀rẹ̀ ṣèwádìí tí ń bá parọ́ ìbémi náà ṣe ṣèwádìí mi rè mo wá kàròyìn fún yín ni a kò ń bí ní ìsìn torí mi ò ní ẹ̀rí ibi tí ìyá ti dẹyẹ mo kàn rí rò tán pọ̀ ìyá náà mú síbẹ̀ hàn ẹ jẹ́ àwa lọ sọ́dọ̀ ilé tí mo lẹ́rìí ẹ̀ tí ìyá gangan sọ̀rọ̀ oníṣẹ̀ṣe ni ìyá iná ìyá yóò tiẹ̀ pera wọn ní kíní ọlọ́sùn sọlọ́sùn ni wọ́n ṣàwọ̀sọ funfun wọ́n sì náà lérè mọ́ báwọn olóòṣà ṣe kíní ṣùgbọ́n wọ́n ní wọ́n ṣe ń ju òkò náà ń ju ìgò nílé Ifẹ̀ nímọ̀ rẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ti dáyà ìlégbodò. Mo ń kìlọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ mọ́ wòra yín ràn táwọn onípọlitíṣàn àwọn alágbára Nàìjíríà bá dọ́dọ̀ yín tán wá gbára wá ẹ fún wọn lágbára bí ẹ tì wọ́n lẹ̀ ẹ ní gbà nǹkan tẹ́ ẹ nílò lọ́wọ́ wọn wọ́n ń pa yín lẹ́nu mọ́ lọ rèé. So ẹ kalẹ́ sá o ẹ̀rọ àṣà ẹ̀kọ́ àtúnṣe o so màmá lélẹ́yìí wọ́n ti discharge wọn lọ́sàn-án yìí so mi ẹ bá ti bá wọn sọ̀rọ̀ látàrọ̀ èní ni ọ̀sẹ̀ Ọbàtálá so àṣẹparí ọ̀sẹ̀ òrìṣà ni so màmá nìyí wọn kò dẹ́n ṣe fẹ̀nà ń gbé Èkó náà wà ní Kòròdú wọn ò dẹ́n ṣe olóríṣà church náà ń lọ sí èsè wọ̀ láti bí 6 years tèmi náà ti di Ọlọ́bàtálá gẹ́gẹ́ bí ọmọ wọn náà ti máa ń wá every January láti bá wa ṣe ọdún Ọbàtálá so àwọn lélẹ̀ màmá ó yá ìṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ lánàá. ẹ pa òrìṣà o òrìṣà ayé pa. ẹ kú ọdún o ayọ̀ la fi bẹ̀rẹ̀ ayọ̀ la máa fi làjà o
àṣẹ̀ṣẹ̀ máa wá o táwọn èèyàn fámìlì máa wá táwọn ọ̀rẹ́ mi náà wá wá àwọn kan tún ṣe é lọ lánàá sọgbà tá a lọ sí igbó gbé tá à ń gbé òrìṣà bọ̀ wọ́n bá ń gbé òrìṣà yẹn bọ̀ wọ́n máa ń paná gbogbo ìlú ni gbogbo ibi tó òrìṣà yẹn bá máa gbà ó máa òkùnkùn ní wọn so àwọn ọlọ́kadà wọ́n máa paná àwọn káà wọ́n máa park wọ́n máa bọ̀wọ̀ fún òrìṣà àwádé ibì kan tó ń pè ní mọ̀rẹ̀ ní oríta mẹ́ta wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ju òkò ẹni àǹgù òkò lọ́tún àti ìgò ìgbàgbàgbà kò síbi tá a máa sá sí ìsàlẹ̀ tí mo tún ní kí n sá lọ àwọn kan tún ń sábọ̀ so òkò tán ju òkò àwọn òkúta lókè ńlá yẹn orí mi báyìí gbáà bẹ́ẹ̀ jẹ̀jẹ̀ sẹ́lẹ̀ sí ní ta tí gbogbo èèyàn ṣàgbé mi àtàná gan ni mo ti wà ní hospital mo bleed gan ni inú òkùnkùn la wà ṣùgbọ́n ibi tán ti ṣiṣẹ́ yìí mo máa gbolé ibẹ̀ ibi tán ti ń jáde ibi tán ti ń wọlé tó kò ń gbà. pọ́tébù yìí o ṣàṣù yìí o ṣàṣù yìí o dọ́kítà lọ tó ti sọ fún pọ́tébù kò fẹ́ dì mọ́ mi lọ sọ fún pọ́tébù kò fẹ́ dì mọ́ mi o tó ti sọ fún un. fún gbogbo ẹ̀yin tí fídíò tí mo lò yẹn tó rà jáwọ́ ni láti ọ̀dọ̀ ìyá olóòṣà tí ò yé ìkọ́nú àwọn ìyàwó Portable tí ń ṣeré ni ó ń ṣe alálọ́mọ́ pẹ̀lú Ọdúnládé tí Ọdúnládé sì fi ń ṣàwàdà wípé so ti sọ fún Portable òun ò fẹ́ wàhálà o àfi bí a ṣe gbọ́ pé Portable wọnú DM ẹ̀ lọ ìyẹn Ọdúnládé ló wá bẹ̀rẹ̀ sí dọ́gbọ́n kí fún bọ́dà wa pé òun ò fi hóòmù òun ṣeré o kí ni túmọ̀ pé so ti sọ fún Portable ebi iṣẹ́ ló wá ṣe bẹ́ẹ̀ ń lórí wọn náà ni bẹ́ẹ̀ ń lò wọ́n ni ṣe é sanwó fún wọn ṣe oríṣiríṣi gbàgbó ṣùgbọ́n Ọdúnládé ò ṣe méní kò ṣe méjì kò tiẹ̀ bá Portable já ń pátá ó kàn rọra fún ní èsì pé àmọ́ bínú respect is reciprocal I respect you my brother ògo ńlá ó tún sàá làwọn kan tó wá ń bú Ọdúnládé pé ó yẹ kó kí fún Portable ni mo ní aṣọ àlà ni mo wọ̀ kò níyàn kí wọ́n bá tèmi jẹ́ Ọdúnládé tó ṣe ń bẹ̀nu Portable ò ní àlọ́ la máa ń rí inú ọ̀rọ̀ èèyàn ìrábọ̀ rẹ̀ yóò ti sọ̀rọ̀ sọ yóò ti sọ oríṣiríṣi tí ò ṣẹlẹ̀ lẹ́nu tára ń kan lẹ́nu tó ní wọ́n fẹ́ pa òun ní ìsìn lẹ́nu tó ń gbé oríṣiríṣi nǹkan jáde lẹ́nu tó sọ pé ìyàwó òun ti gbogbo òun ó dá Ọdúnládé ṣe ṣeun ẹjá kó bẹ́ẹ̀ jáde Sàǹfàrà àbí ṣé Sàǹfàrà náà ní ibì kan lé Haúsá níbi tí wọ́n ti ń wa gold mo ní ṣe Nàìjíríà rẹ̀ wọ́n ní Nàìjíríà ni àwọn local miners àwọn ọmọ ilẹ̀ Haúsá gangan náà wà nínú ọ̀rọ̀ wọn tó ń sọ ni wọ́n ti ń fi brag wípé àwọn làwọn ní góòlù àwọn kì í ṣe ti Nàìjíríà kì í ṣe tìjọba mo ní abẹ́ rí nǹkan ṣùgbọ́n epo tó wà nílẹ̀ ní Warri gbogbo Nàìjíríà ló ní àwọn Haúsá náà ń jẹ́ ń bẹ̀ ní ààrẹ Tinubu tán bá Fubara àtàwọn ògbóni àgbààgbà ògbóni elders tán bá wọn ṣe meeting lóòótọ́ wọ́n dọ́gbọ́n parí wọ́n fẹ́ dá síjà Fubara àti Wike wọ́n fẹ́ wá ojútùú sí ṣùgbọ́n lórí ọ̀rọ̀ epo gangan làárẹ̀ ṣe pé meeting ni ṣùgbọ́n lọ́dọ̀ àwọn Haúsá àwọn náà ní ọrọ̀ ajé wọn o àwọn náà ní nǹkan àlùmọ́nì wọn o pé nǹkan àwọn ní kì í ṣe ti gbogbo Nàìjíríà ẹjẹ́ kan gbóhùn wọn ká fi mọ̀ pa Haúsá náà ń sọ lẹ́nu ká tó kó ń bẹ̀. gara mai sallasa guntattaki mu ba da kuɗi mu fasa mu bashi waccan Allah na ji kuce Allah ka a to shikenan sai ba shi da rayuwa ó dá àwọn ẹ̀yin elédè ẹ bá wa kọ̀ǹfàmù tẹ́ gbá Haúsá ṣé Haúsá náà sọ bẹ́ẹ̀ bá lè sọ tí mo tán sọ náà kò bá dì ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ Ọ̀gbẹ́ni oní one chance yìí o tọwọ́ bà ó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ bọ́n ṣe mọ́ jalè. ọmọ olúbo ni ẹ ó yá ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. láàárọ̀ yìí àjáde láàárọ̀ yìí. kí lẹ máa fi mọ́tò yẹn ṣe. a fi ṣe one chance. one chance. ok àdúgbò area abúlé ti fi ń ṣe one chance. Austin sí Ọjọ́ta. ok so àwọn wo àwọn yìí tẹ́ ti ṣe sẹ́yìn ìjọ́ òlẹ̀ ṣe wọ́n. ìjẹta la bẹ̀rẹ̀ ọjọ́ mi ò sí ilé ọjọ́ fún mi lẹ̀ ìjẹta lè bẹ̀rẹ̀ yẹn agba fún mẹ́ta ìjẹta yẹn fún mẹ́ta yẹn àtà ẹ̀jẹ̀ mọ́tò lẹ́wọ̀ ti ṣe tó bẹ̀ owó tó kù àṣìyà ọjọ́ jẹ́ àná. èló lẹ méèkì lórí fóònù mẹ́ta yẹn. mẹ́ta yẹn ọ̀tá ni 110 mọ́tò yẹn tó mọ́tò yẹn ti tàn fún bẹ́ẹ̀ ìtọ́kù àṣìyà ẹ̀ ọjọ́ jẹ́ àná mọ́tò yẹn ò dára aláàlọ́ parí ẹ̀ ọjọ́ lẹ̀ parí ẹ̀ tó lẹ̀ di àárọ̀ yìí ó lẹ̀ ka mọ́tò yẹn iṣẹ́ ajáde ní after 5 ajáde fóònù àgbà pátá méje fóònù last mile àgbà last pàṣípàá táwọn last mile wá rí pé táwọn àwọn last mile lè wà ẹjọ́ fún wọn ọjọ́ àmúwá ṣá fóònù méjì lọ́rí lára mi fóònù méjì ọ̀gbẹ́ lọ́rí lápò fóònù méjì ọ̀gbẹ́ lọ́rí last mile fóònù kò wọ̀ rí ọjọ́ pẹ̀lú sí mọ́tò wọn ni mọ́tò wọn fún àmọ́ ní pé
Yes sir. Fóònù wà lápò mi. Wọ́n mọ̀ fún wa lára mi. Fáìmọ̀ kọjá ìfún àbúrákò. Ẹni fún wa lára mi gbà. Tẹ́ bá ti gba fóònù yẹn tán báwo lẹ ṣe máa ń ṣe àwọn pásẹ́njà tán ní fóònù yẹn? Yes sir. Bájà tábà lè gbà tí ẹ̀ka pọ́sẹ̀ bẹ̀ wọlé tábà wọ mọ́tò a lè fẹ́ fún 200 naira tó wọlé. Tábà gbà ní ara rẹ̀ láti lé lára rẹ̀. A máa change the price 500 and 400. A máa ṣe ẹni àmàlẹ́ fún òní san àbọ̀. Náà lédi tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀ láti lára ń bò lẹ́tí ti bọ́lẹ̀. Àti fẹ́lẹ̀ ẹ̀bẹ̀ lọ́wọ́ láti fi ibẹ̀ náà ní báàkì náà. Lẹ́tí ní kó bọ́lẹ̀ nígbà tẹ ti yọ fóònù. Bẹ́ẹ̀ ìgbà wọlé ọ̀rọ̀ mi ní pé 200. Ìgbà tí ìbàdàn tó àgbà lára rẹ̀ ọ̀rọ̀ máa change the price 500. Ok náà ń sìn so bẹ́ẹ̀ máa ń ṣiṣẹ́ yìí ṣé àwọn tó kù náà wà táwọn náà ń ṣe ń bomi àbẹ́yìn nìkan ni. Níbo làwọn àdúgbò bo làwọn yẹn tún ti ń ṣe. Ṣé ẹ mọ́ra yín. So iṣẹ́ tí wọ́n ń ṣe láti fi jẹun nìyẹn. Níbo lẹ́yìn tẹ́ǹta fún máa wà. Ok òun náà mọṣẹ́ tẹ fi ń ṣe ẹ̀dẹ̀ mọ ilé onímọ́tò ó mọ. Ok all right, okay. Okay, all right. Àwọn tàbí ọ̀ṣẹ́ làárọ̀ yìí náà tábẹ́ mú wọn báyìí kó tó pẹ́ jù àsìkò báyìí lè mú wọn àwọn pàdé mọ́tò àbákọ̀ àdúgbò kan jẹ́pẹ̀tì àwọn pàdé kan ìmọ̀ ọ̀lẹ́ yìí máa bójú mi máa mú wọn àsìkò báyìí tó bá ti pẹ́ jù tó bá ti mọ̀ ọmọ sálọ àmọ́ àsìkò báyìí láàárọ̀ báyìí àmọ́ àkó ẹjọ́ mọ́tò máa mú báyà yẹn náà máa mú kìtì tó yẹ fún ọ̀dà iṣẹ́ máa mú wọn mo bá ti di ọ̀la tó tàbí bá fún yín ọtí máa sálọ. Ṣé ẹ̀mí alè rí wọn mú? Táde lọ bá láàárọ̀ ṣe ń gbọ́ oríṣiríṣi wọ́n ń pààyàn wọ́n ń jà sí ṣe tiẹ̀ lọ́tọ̀ ó mọ̀ ga o Nàìjíríà àwọn èèyàn ò sì rí gbogbo kínní yìí o wọ́n sì ń rò pé bóyá bá a ṣe ń sọ yìí bóyá ẹnu dùn ni àwáwí ó dẹ̀ já kó ń bẹ̀ já dé Rivers o bẹ́ẹ̀ náà ni agánrin bàbá wa ní Olúwa bàbá wa Débóyè tí wọ́n rè fíṣítì gómìnà wọn Fubara ní Rivers State mo lérò wípé lára ìgbésẹ̀ kí àlàáfíà lè jọba ní Rivers náà ni ẹjẹ́ àwòwò sí lọ láti bẹ̀ a lè mú lè mọ́ lè dágbére pé a ti ń wọnú àkójọpọ̀ òròyìn lọ́mọ́ àti bẹ̀ a kàn jump straight sínú àkójọpọ̀ òròyìn ni ẹ mọ́ bá ń kálọ̀ o. Mẹ́ra tán ra mi jẹ́ mẹ́ra ṣàṣe dànù mẹ́ra bá tara mi tì mẹ́ra gbógun ti ra mi bọ́bì ọ̀ní bá ti mi ta tẹ́tẹ́ tọ́sí mi ta kàlùkàlù kẹ́ẹ̀bà ti ro àfijẹun ẹjọ́ yèsí èrè mẹ́ra tán ra mi jẹ́ mẹ́ra ṣàṣe dànù mẹ́ra bá tara mi tì mẹ́ra gbógun ti ra mi òyà àìtíhàn ikọ̀ kàwé ọmíkàtì rẹ̀ nílé boys ìgbóǹgbóyún ti bẹ̀ álé wọn ni kò jòkó sílé ìwé ọ́fìkásẹ́rùn elégégé èèyàn mi ṣe ra rẹ̀ mẹ́ra tán ra mi jẹ́ mẹ́ra ṣàṣe dànù mẹ́ra bá tara mi tì mẹ́ra gbógun ti ra mi. bùọ̀dá àwọn ikọ̀ kàwé ọmíkàtì rẹ̀ ní disco bí ẹgbẹ́ rẹ̀ bá gbọ́n lọ bó bá dára wọn ju tiẹ̀ lọ mi ṣe ra rẹ̀ mẹ́ra tán ra mi jẹ́ mẹ́ra ṣàṣe dànù mẹ́ra bá tara mi tì ó mẹ́ra gbógun ti ra mi. ìwà ọmọ alẹ́ja tí ọtí mi bá ká ọmọ jayéjayé ńlẹ̀ jọ̀wọ́ rántí ọjọ́ alẹ́ rẹ̀ mẹ́ra tán ra mi jẹ́ mẹ́ra ṣàṣedànù o mẹ́ra bá tara mi tì o mẹ́ra gbógun ti ra mi ká pátá tí ká pati eré tì àwọn orin rèé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ o àwọn orin leléyìí ta ló kọ orin tá a fi wọlé rèé ara àwọn lẹ́jẹ̀ndì wa rèé orin yẹn sọ sí mi lọ́pọlọ láká orí ibẹ̀ mo yìí màá kọrin fún ọ̀nìyàn mi màá yá kọrin fún yín gbogbo ẹ̀yin ará Múlùlẹ́sà gbogbo ẹ̀yin ará Èkìtì gbogbo Oǹdó ńkọ́ gbogbo yín pátápátá ní káàbẹ̀yẹ
mọ̀ bí tí mò ń sọ yẹ á dáa fún gbogbo yín. Ó dáa mo kì í káàbọ̀ sínú ètò lẹ́nu ẹ̀rín ara mi ń pa mí gan torí mẹ́rin ìgbà kí mi gbógun ti ra mi èmi Bobby mẹ́rin ìgbàra mi láàyè kí mi tún wá gbógun ti ara mi mẹ́rin ìgbàra mi láàyè yẹ. Ó dáa ẹ káàbọ̀ sórí ìkànnì lónìí o èmi tí náà ní Ọ̀gbẹ́ni Bobby ibà àròyìn náà ní ibà gbọ́n wọn níbẹ̀ ibà ìfẹsowápọ̀ ibà fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà inú mi dùn ayọ̀ mi kún àwọn oníbànújẹ́ bí ó kéré ó tóbi o ayọ̀ ní tọmọ Ọlọ́run èmi náà ní ibà kanjú abẹ́ǹkò ibà gbàǹkọ̀gbé ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àlòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ ibà Kẹ́mi Badenoch ẹ tí mọ nǹkan kan ibà Kẹ́mi Badenoch kìlẹ̀ ń wò yìí ibà ṣùgbàǹgbà bàtà yahoo wọ́n rè kó bàtà fún Kẹ́mi orí arákùnrin yẹn ò pé Ọlọ́run ọba ẹ bá rò kórí ẹ pé orí rẹ̀ ò pé àmúròyìn bọ̀ ń bẹ̀ lónìí nítorí kí ni tó bá ti rè kó bàtà fún èèyàn torí pé ọlọ́pàá gba bàtà èèyàn ǹjẹ́ ọlọ́pàá tẹ́ rí gbèjà sán ti jọ̀wọ́ ogun sán ti jogun omi wá rántí arákùnrin kan tó kú ní ẹ mọ́ ti jẹ́ mọ́ wọnú ròyìn bọ̀ ẹ mọ́ ti jẹ́ mọ́ wọnú ròyìn à ń bọ̀ ń bẹ̀ ẹ jẹ́ n kọ́kọ́ kí yín ná ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò lónìí ibà rìn gínigíní náà ní orin gínigíní tí kú míyàn tí kú gbáǹkọ́gbìn ní ròyìn tòníṣẹ́ ti rí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yẹn jẹ́ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adúpẹ́ o ẹlẹ́dàá akọ́dá àṣẹ̀dá mo ń dúpẹ́ ní ẹ rò pé mo silent àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbogbo ọ̀nà lèèyàn lè gbà dúpẹ́ bẹ́ẹ̀ náà ni mo tún wá kan sáárá sẹ́yìn èèyàn mi pàápàá jùlọ nínú comment section tòní mo fẹ́ lè sọ wípé n ò tí ì rí comment section tó mú ara mi gbá yágíyágí báyìí rí yóò dáa fún yín fàyè tẹ́ ń filẹ̀ ìmọ̀ràn gidi ìwọ̀nba ní kíkì tó ní bóyá àti ẹ̀ kọ́kọ́ fi kíkì ilẹ̀ náà àwọn kan mọ̀ kí àánú comment section ni kó mọ̀ sì dáa pé bóyá à ń fojú orí yan ṣe rí àwọn feedback tẹ fún mi nínú comment section ó dùn mọ́ mi ẹ tún bá ń wá wo tòní ní ìsìn ta ló kọrin òun la fi wọlé legend wa ni bàbá ìyára àwọn legend wa ni kò sí ẹni tí ò mọ orin ìgbà náà ní táìmù tí mò ń sọ ẹ̀ mẹ́ra tán ra mí jẹ́ ó sì mínísítà sọ́kàn wa àti mùsùlùmí o àtẹlẹ́sìn ìṣẹ̀ṣe àti kìrìsìtẹ́nì gbogbo wa lájọ gbọ́ ó dáa ní báyìí àwa máa wọnú ètò lọ́ntàràtàrà mò ń ṣe báwọn ìyá wa ṣe mọ̀ ń ṣe ó dáa o lónìí náà ni èní lè ní jẹ́ ní abẹ̀lọ́wọ̀ ẹ̀ oní ní 22 of January 2025 ọjọ́ kejìlélógún kíní wa àná bàbá wa òbè ló kọ ó sì tún ṣe é ṣe ká tún mú orin wọn míì wá àwọn orin tó lámìlaka láàmú mú wá nísìn orin tó lámìlaka irrespective of ẹni tó kọ bóyá ti dárúkọ ẹ̀ rí àbá àdárúkọ ẹ̀ rí àwọn orin tó máa fún wa ní nostalgia tó máa jẹ́ kí goose pimples kó wá sára wa pé orin yìí rèé kì í sáwọn orin gbẹ̀tú ẹ̀lẹ̀ wọ́n ti já gbàgbé orin gidi àní gbàgbé lórí ìkànnì ó dá káàbọ̀ lẹ́ẹ̀kan sí o wọ́n wà mọ́ gbé yín débẹ̀ o àwọn akórí ìròyìn táyà ti kó dálẹ̀ lórí tábìlì mi àti tò wọ́n létòlétò ní ìpele a wà mọ́ mú wa fún yín ní ìsìn àmọ́ fi júwe ọ̀nà ibi tá à ń lọ jìnnà lónìí ṣùgbọ́n ibi tá a yà ó pọ̀ gan-an ni bẹ́ẹ̀ náà láàṣẹ atótónu fún ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ àtẹ̀wò pé Ọ̀gbẹ́ni àlàyé rẹ ti ń pọ̀ jù bá a ṣe mọ̀ ṣe ń bínú ẹgbà bẹ́ẹ̀ ni o yóò mọ̀ yín lára ẹ̀ mọ̀ wọ̀rí yóò tó mọ̀ yín lára ẹ sáàfi ọkàn kan mọ́ bá wa lọ lórí òdodo àti òtítọ́ láti gbé ìròyìn wa lé ẹ tún lè pè mí ní ibà allegedly torí gbogbo tá a bá sọ ń bì lórí ìkànnì kí ni o allegedly bẹ́ẹ̀ náà ni àwa gbọ́ ni àgbà ó dá ẹ jẹ́ wá máa fi ìròyìn tọ́tọ́rí yín gbogbo tẹ́ rí nínú lérèfé ojú fèrèsé láti yọjú ta àwòtá báyìí lárí gbogbo tẹ́ rí hùn bẹ́ẹ̀ náà ni eléyìí táwa mọ̀ gbẹnu lẹ̀kùn táwọn wọlé tààràtàrà sínú ìròyìn lónìí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ Kẹ́mi Badenoch náà láyà sí ṣùgbọ́n àní lọ sí UK tààràtàrà oríṣiríṣi ọ̀rọ̀ ní jẹyọ látìgbà tí ọ̀rọ̀ Kẹ́mi Badenoch ti jáde tí arákùnrin kan tó gba UK lọ tó lòun lówó lọ́wọ́ òun fẹ́ lọ ra bàtà tí Kẹ́mi ní àwọn ọlọ́pàá gbà lọ́wọ́ àbúrò òun fẹ́ rẹ́ra padà fún un pé kó jogun omi kó yé pariwo pé on behalf of gbogbo Nàìjíríà ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan ti jáde síta aláàránṣẹ́ o àwa gbé yín wọnú ọ̀dọ̀ àwọn Arise TV lọ mo fẹ́ kẹ́ ẹ gbọ́rọ̀ arábìnrin arẹwà kan tí ń ṣiṣẹ́ ń bẹ̀ òun nìkan lórí ẹ̀ pé báyìí àwọn yòókù wọn lórí wọn ò pé o ṣùgbọ́n ṣe é rí tí
alérò pa á bà lẹ́nu àti ẹ̀mọ́ tabàtì bọ̀dá àbàtì àmọ́ tiwọn ṣùgbọ́n lẹ́nu Rufai lẹ́nu ọjọ́ mẹ́ta Rufai ti jọra rẹ̀ lójú gan kọ́lọ̀ mọ́jẹ́ àjọra wa lójú àyà mọ́jọra rẹ̀ lójú èmi Bobby náà ò ní jọra mi lójú lọ́dọ̀ yín o n bá sì ti ń jọra mi lójú ẹjẹ́ mọ́ o ẹjẹ́ mọ́ o ṣé ẹ rí arábìnrin kan wà níbẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Ayọ̀ kò sì jọmọ Yorùbá lójú ṣùgbọ́n ọdún orí rẹ̀ ẹ ti mọ̀ pé Yorùbá ni òun nìkan ló sọ̀rọ̀ àti bàbá wa kan náà Dayọ̀ mo ti gbàgbé ó kọ wọn ṣùgbọ́n àmórúkọ wọn bá ẹ rí wọn analyst náà lórí Arise TV Yorùbá náà wọ́n á wò pé Yorùbá àmọ̀dá o àmọ̀yáàyì tó bá ti dọ̀rọ̀ ìwà ìtẹ́ bá rí tó wà burúkú láàrin wa bóyá ọmọ GMO ni kò pé ó lápá kan àwọn ará bí inú Yorùbá ní sàn kan náà Yorùbá ń tààràtààrà àti apá kìíní àtàpá kejì a máa rí àwọ̀ yẹn lára wa lèmi náà fẹnu sí tá a bá ti débẹ̀ lónìí o wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà ni bàbá wa Dayọ̀ Sóbọ̀wálé lórúkọ wọn bàbá kejì ni mo fẹ́ rántí wọn náà ní ọmọ ọkọ ní Kẹ́mi kì í sọ máa lè wọ́n láwọn mọ bàbá rẹ̀ wọ́n ní medical doctor bàbá rẹ̀ pọ̀ rí àwọn ni pé àwọn mọ ìwà bàbá rẹ̀ nítorí ẹ̀ ìwà Kẹ́mi ò ṣàjèjì sàn wọ́n sọ ọ̀rọ̀ díẹ̀ o wọ́n bá wí díẹ̀ o ṣùgbọ́n wọ́n ní tó dùn àwọn jù ní ti under my foot ti gbákejì ààrẹ tó rè gbẹnu sí tó ní kí Kẹ́mi lọ yọ orúkọ rẹ̀ wọ́n ní láyéláyé wọ́n sọ bẹ́ẹ̀ fọmọ Yorùbá wọ́n ní tí máa ń mú ọmọ Yorùbá gan wá ní èmi yẹn sọmọ lọ lé lọ gbèsè wá wọ́n ní ìwà tí Kẹ́mi wù nìyẹn pé òun ìsọmọ lọ lé lọ gbèsè wá òun ó fún yín jẹ gan gidi ni pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wá ní Kẹ́mi láṣejù náà ṣé wọ́n ti jogun omi Nàìjíríà àti gọ́ọ̀mẹ̀ntì o àtọlọ́pàá àti bùsán ti jẹ́ kogun omi mi náà wá ní nǹkan kan tí mo fẹ́ sọ lé lórí àbí kí n sọ ní ìsìn ẹjọ́ ó di inú àkójọpọ̀ ìròyìn á sọ ní ìsìn ìjẹ́ sọ ní ìsìn. arákùnrin kan tó kú ní kí ló kọ rẹ̀ tó ní gbogbo nǹkan náà wọ́n fi káàṣì cruise wọ́n ti fẹ́ yí wọ́n ní wọ́n fi ń káàṣì cruise ni yóò tẹ̀ pẹ̀lú bàtà tó lọ tó rè ra òun yóò tẹ̀ sí i. arákùnrin kan ní Ìlọrin torí ìwà ọlọ́pàá ni Kẹ́mi fẹ́ fi ló ń sọ̀rọ̀ ń pa rẹ̀ arákùnrin tán pa ń lọrin ní November kọ́ ni November mọ́ December last year 2024 tán sọ wípé wọ́n ló pokùnso wọ́n ní àgọ́ àwọn ọlọ́pàá ló kú sí tán àwọn ọlọ́pàá pe àwọn òbí ẹni IG olórí àwọn ọlọ́pàá pátápátá Nàìjíríà ó lọ kí wọ́n lọ bọ́n kẹ́dùn nílọrin yẹn ti rántí. now tí irú ọ̀dẹ̀ tó rè ra bàtà yìí tó bá fẹ́ lọ ra nǹkan fún wọn ní ibi tí wọ́n ti fẹ̀sùn kàn wọ́n ọlọ́pàá pé àwọn náà pa ọmọ àwọn tó bá fẹ́ lọ ra nǹkan fún wọn ńbẹ̀ kí ni kó rà dání ẹjọ́ ẹ mọ́ gbàgbé pé wọ́n pa wọn náà wọ́n fẹ̀sùn kàn wọ́n allegedly wọ́n ní wọ́n pa sínú station ni tírú ẹni yẹn bá wá jẹ́ èèyàn Kẹ́mi tó jẹ́ pé bóyá ìdílé Kẹ́mi ni tí Kẹ́mi wá ń sọ̀rọ̀ wípé kíní wọ́n pa àbúrò nǹkan God forbid irú ẹni tó lọ ra bàtà kí ni ó kí lẹ lérò pé yóò kó lọ kí ló yẹ kó lọ rà ṣé bó yẹ kó lọ bẹ̀ kó lọ dá ẹ̀mí padà ní pípé òun complain pé wọ́n pààyàn àbí ẹ̀mí rè gba odidi ẹ̀mí só lè dá padà ọ̀dẹ ní bọ̀bọ̀ náà àtàwọn tí ń gbèsè lẹ́yìn tó fi wọ́n rò pé àwọn fẹ́ tàbùkù Kẹ́mi mo ti sọ mo ló wá ó máa wà Messi kì í ṣe Messi tí ń gbá bọ́ọ̀lù yóò tún dojúrú sí ni yóò jẹ́ káwọn èèyàn mọ tán ṣe tí lè fi jó nfa tó yẹ káwọn ọlọ́pàá Nàìjíríà arrest bọ́ yẹn yes ó yẹ kán arrest bọ̀bọ́ yẹn torí wọn ránṣẹ́ ẹni kí ló dé tán máa fi arrest yẹ nítorí wípé bó ṣe lọ yẹn ó ti lọ fi ìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ wípé òótọ́ làwọn ọlọ́pàá ṣe táwọn ọlọ́pàá bá láwọn ò ṣe ń kọ́ pé kí Kẹ́mi wá proof pé kó mú ẹ̀rí jáde ṣùgbọ́n lẹ́yìn tí bọ̀bọ́ yẹn ti lọ́nsìn ìtumọ̀ ẹ̀ ni pé òun fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ọlọ́pàá ṣe so yẹ káwọn ọlọ́pàá gan bí pé sáwọn rán wọn ṣe sáwọn sọ fún ọ wípé àwọn gbà wípé ní tí Kẹ́mi sọ pé àwọn gbà pé ọlọ́pàá kan ṣe sáwọn sọ fún ọ bẹ́ẹ̀. ṣẹ̀dẹ̀ rí bó ṣe rọra silent yẹn gan ó dùn mímí tán jẹ́ táwọn gan ò tán abẹ́ gbọ́ táwọn ọlọ́pàá náà ń bá Kẹ́mi fa kíni ni wọ́n bá fa anything àbí mi nínú ìgbọ́ ó dà ń bọ̀ ń bẹ́ àásọ ọgbẹ́ lẹ́kùnrẹ́rẹ́ á mú àwọn fọ́nrán ara bíi
á mú wọn wá fún yín. Ẹ wà á rí kọ́lọ̀ ẹni tá a lérò pé ó yẹ kó lè kọ́lé ara rin lórí ọ̀rọ̀ yìí, ìyẹn Rufai tí ò wá lè pàgọ́. Ó dà ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la o, bẹ́ẹ̀ náà ni á tara ṣàṣà á dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o, ìyẹn lórí ọ̀rọ̀ ti Donald Trump níbi tá a ti gbọ́ tán sọ wípé kóyákóyá ní wàrà sísà wọ́n ní wọ́n ti bọ́ sójú iṣẹ́, wọ́n ní báyìí wọ́n ní àti inú ṣọ́ọ̀ṣì o, àti inú mọ́sálásí o, àti inú ilé ìwòsàn o, àti ilé ìjọsìn o, àti gbogbo anywhere tí wọ́n bá ti kófìrí anybody tí ò níwèé tó jẹ́ illegal or undocumented immigrant, wọ́n ní kán mọ́ mú wọn, wọ́n ní kán mọ́ fojú àánú wò wọ́n, wọ́n ní kán sì mọ́ dá wọn padà pàápàá pé arrangement ti wà lẹ̀ pé ṣe lọkọ̀ ó mọ́ kún lọ, kì í sì ṣe return ticket pé àlọ́ lásán ni ẹ sáà mọ́ gbé wọn lọ, àwọn ò fẹ́ rábọ̀ wọn. Mo ní Trump sọ yìí ó sì mú un ṣẹ, gbogbo ibi tó sì dárúkọ ìtẹ́lẹ̀ ààbò wà fáwọn ará bíi tán bá tiẹ̀ ń lé wọn lọ, tán bá sá wọnú ṣọ́ọ̀ṣì wọ́n máa sá padà nítorí wọ́n categorize ibẹ̀ yẹn gẹ́gẹ́ bí protectorate, bí ibi tí èèyàn bá sáwọ̀, bí ìgbà tẹ́ ẹ̀mọ̀ tán bá ń lé ọmọ Nàìjíríà ní outside the country tó bá fi lè ráàyè wọnú embassy wọ́n á padà lẹ́yìn, torí wọ́n believe pé every embassy ìbáàṣẹ ẹni ìlú tó wà tọmọ ìlú yẹn bá ti wọnú ẹ̀ ó ti wà ń lu rẹ̀, torí ẹ̀bẹ̀ bá rí ìgbà visa ní Nàìjíríà, visa America, kankan tó kọ́kọ́ máa sọ fún yín ni wípé welcome to America, torí inú embassy yẹn bí ìgbà tẹ́ wà nú America ni, bí ìgbà tẹ́ wà nú America ni. So lọ́rọ̀ kan àgbẹ̀yìn débẹ̀ o, gbogbo ọ̀rọ̀ tí ń lọ ìbẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ owó orí. Trump náà tún ti wá sọ ní ìsìn, ó ní àwọn tó bá jẹ́ ọmọ Amẹ́ríkà nìkan, ó ní owó orí wọn máa wálẹ̀, ó ní wọn ò ní san owó orí tó ará àta àti àwọn ìlú tí ì ṣe ìlú àwọn, làwọn èèyàn wá ń bú wọn. Ṣùgbọ́n bàbá wa kan náà tún wá fẹnu sí ara àwọn analyst náà ni pé kí lẹ̀ ń bú Trump fún, pé ká ní àwọn olórí yín láfíríkà ní Nàìjíríà àwọn jó lórí gidi ni, pé kí ààrẹ Tinubu wá jáde ní ìsìn kó ní gbogbo ohun tó ń fẹ́ mọ́ ṣe ní ìsìn ọmọ Nàìjíríà ló ń kọ́kọ́ fẹ́ tọ́jú, àti wípé owó orí táwọn ọmọ Nàìjíríà ó san yóò wálẹ̀ yàtọ̀ sí owó orí táwọn tí ìsọmọ Nàìjíríà ó san, tó jẹ́ pé gbogbo nǹkan pé Nigeria first kó perú èdè yẹn, ṣẹ́nu yín ò ní dùn, ṣẹ́nu yín ò ní dùn. Wọ́n ní bó ṣe rí nìyẹn, wọ́n ní kí wá ní ó kan ará àta nínú ọ̀rọ̀ Amẹ́ríkà, odidi orílẹ̀-èdè ní lóòótọ́ à ń fojú wò wọ́n wípé the world power nìyẹn, ṣùgbọ́n ìgbésẹ̀ tán bá sì gbé l'Amẹ́ríkà náà ní mọ́ affect káàkiri, kò wá tán síbẹ̀ o, bẹ́ẹ̀ náà ni tàwọn ní transgender náà pọ̀ ń bẹ́ o. Bobrisky náà fohùn lẹ́wì pé kí ló dé táwọn èèyàn ń pariwo Trump léhùn lórí pé òun ti declare àpòbìnrin lòun, òun ti metamorphose ọ̀pàpà, òun ti parada, òun ti dóbìnrin, pé mọ́ fojú ànáwó kú mọ́ kẹ́bọ̀rá mọ́ bá àbọ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá ń fojú ọkùnrin wò ń wo pé bẹ́ẹ̀ bá dé ibi tóun sọ yìí pé tóbìnrin lẹ́ẹ̀bà ń bẹ̀ o. Mo wá bú ẹ̀rìn pé àtúnidá ó túnra rẹ̀ dá, pé bọ́lọ́run ṣe ṣẹ̀dá àwọn yìí kò tẹ́ lọ́rùn, jẹ́ kó ń túnra àwọn dá. Ó ní gbogbo procedure lòun ti òun dágò lòun ti pass through, wípé òun sì ní evidence. ń jọ bẹ́ẹ̀ nípa Amẹ́ríkà gan ló sá lọ, ló ti lọ kò sá lọ, Amẹ́ríkà ló ti lè sọlidé àbí ibo ló lọ. Ó dà káàmọ́ òwò bóyá yóò kàn òun náà, torí wọ́n ti ní gbogbo àwọn tó bá ti lò kọjá ń tó wà lórí visa wọn, wọ́n ní gbogbo wọn náà dá padà o. Wọ́n sì ní wọ́n tún ti wá tilẹ̀kùn mọ́, mo ti ń ṣàlàyé gbogbo rẹ̀. Ó dà àgbẹ̀yìn débẹ̀ lónìí kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni a fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ àbọ̀ sínú àkórí ìròyìn mi tá a mọ̀ mẹ́nu bá ní ìsìn. A fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ àbí ọ̀dọ̀ Kanu Nnamdi níbi tá a ti gbọ́ pé ó mọ̀ ti gbé ọmọ Fúlàní kan, ọmọ Haúsá kan lọ ilé ẹjọ́, àmọ́ bóyá Fúlàní bóyá Haúsá o, ṣùgbọ́n a fẹ́ mọ̀ pè já èyí tó bá bọ́ sí kàtígórì tó bá bọ́ sí mẹ́. Wọ́n ló ti gbé lọ ilé ẹjọ́, ó sì ń béèrè fún 100 billion naira. Mo ní kí ló dé, ẹ̀ǹbí wípé ṣé Kanu Nnamdi ti jáde ni? Àkùrìgbà tó bá jáde ó sì wà ní àhámọ́, ṣùgbọ́n agbẹjọ́rò rẹ̀ ló gbé ẹjọ́ ìlòdì. Kí ló ṣẹlẹ̀? Kí ni Bashir Ahmad sọ? Ta ni Bashir Ahmad? Bashir Ahmad ti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú Muhammadu Buhari rí, ara àwọn tó bá ṣiṣẹ́ nígbà náà rè. Ó wá tẹ̀ nǹkan kan sórí ẹ̀rọ ayélujára X lẹ́nujọ́ mẹ́ta níbi tó ti nawọ́ àbùkù sí Nnamdi Kanu pé gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ń gbàdúrà tàbí tó ní lọ́kàn tó ń gbèrò wípé kí wọ́n fún Kanu Nnamdi ní òmìnira,
wípé irú ẹni bẹ́ẹ̀ ó yẹ kán fi jófin wípé irú Kanu Nandi yẹn tó jẹ́ olórí àwọn ẹgbẹ́ agbésùmọ̀mí pé IPOB tó ń rẹpísẹ́ǹtì pé ìjọba Nàìjíríà ti proscribe wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbésùmọ̀mí terrorist pé bẹ́ẹ̀ náà ni òun náà olórí ẹgbẹ́ agbésùmọ̀mí ni. Kí ni Kanu gbé ilé yìí sí pé incarceration òun ò ní kò mọ right òun. Ẹ bá ń pè lẹ́jọ́ 100 billion ni ó san. Mo wá wò pé bó ni ó ṣe ṣẹjọ́ yìí ṣùgbọ́n nígbà tágbẹjọ́rò rẹ̀ bá ti wà ń bẹ̀ tí òfin sì fi ìdí ẹ̀ múlẹ̀ bóyá wọ́n fẹ́lẹ̀ náà jófin ó sì tún sọ ó ní lẹ́yìn náà ó ní kó lóun fún un ní 14 days ọ̀sẹ̀ méjì péré ọjọ́ 14 kó fi dá ọ̀rọ̀ rẹ̀ padà kó fi kó jẹ kó fi fẹnu ara rẹ̀ gbolẹ̀ níwájú òrìṣà òun. Àìjẹ́ bẹ́ẹ̀ kì í ṣe pé bóyá ó fi fún un ní option o yóò san owó yẹn àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí kò ní í dọ̀la. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì náà látún ti gbọ́ wọ́n ní 2,000 àwọn ọ́físà àwọn àmọ̀tẹ́kùn náà ti dà sáwọn inú igbó báyìí nílẹ̀ Yorùbá o wípé ẹ ń bá fojú dòrò orò ó gbé kélé ó gbé pé ẹ rè sọ́ra yín o gbogbo ẹ̀yin báńdíìtì tán ní ilẹ̀ Yorùbá lẹ́fẹ́ wá mọ́ fi ṣe lé ẹ fẹ́ mọ́ wọnú gbó ẹ fẹ́ mọ́ ṣàtìpó bẹ́ẹ̀ fún ní ṣe bọ́ wá ṣàtìpó ni wọ́n láwọn ò grant wọn látìpó wọ́n láwọn ò grant wọn rárá wọ́n láwọn ò grant wọn látìpó pé kán kò nú gbó àwọn mú wá ní àwọn àmọ̀tẹ́kùn tẹ́ ẹ rán lọ yìí ṣé wọ́n lè fẹ́ràn kájú òṣùwọ̀n 2,000 wọ́n pọ̀ lóòótọ́ ṣùgbọ́n kí lẹ gbé fún wọn ṣé wọ́n ní ẹ̀pà gidi dání ṣé wọ́n ní àwọn ìbọn gidi dání ṣùgbọ́n àwọn olórí ti Ọ̀ṣun Oǹdó àti ti Ògùn àwọn náà sọ̀rọ̀ á mú ọ̀rọ̀ wọn wá fún yín fúnra wọn náà ńrawọ́ sí ìjọba wípé ẹ wá ẹ fẹ́ rán àwọn làwọn ti ṣetán láti rèé wọnú gbò ṣùgbọ́n kí ni ṣùgbọ́n ọbẹ̀ á mú wá sétígbọ̀ yín lónìí nínú àkójọpọ̀ òròyìn. Bẹ́ẹ̀ náà ni a tún tara ṣàṣà á dé ọ̀dọ̀ Diezani lẹ́nujọ́ mẹ́ta ìròyìn kan jáde tán sọ wípé wọ́n gba owó kan tí USA dá padà tí wọ́n gbà lọ́wọ́ Diezani agbẹjọ́rò Diezani ti wá jáde ó ní kì í ṣe ọwọ́ Diezani náà ti gba owó ó ní kán mọ̀ parọ́ mọ́ oníbàárà ń wò mú ni owó taná ti wá gba $52 million yìí tán náà dá padà fún Nàìjíríà tí gbogbo wa celebrate ẹ̀ owó ọ̀tá gan-an ni ó dá à ń bọ̀ ń bẹ̀ òní náà lẹ́ẹ̀mọ̀ kò ní dọ̀là bẹ́ẹ̀ náà láwa tara ṣàṣà dé Aso Rock níbi tá a ti gbọ́ wọn ní ìjà Wike àti Fubara wọn ló fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ó dé iwájú ààrẹ Tinubu wọ́n ti lọ tẹ́lẹ̀ wọ́n ti jọ pàṣámọ̀ wọ́n ti jọ bẹ̀wọ̀n wọ́n ti jọ ní agreement ṣùgbọ́n agreement yẹn kò múlẹ̀ wọ́n ní ẹ wá gbọ́ tuntun o níbi tí ààrẹ ti bá wọn dá sọ̀rọ̀ yìí kí láàrẹ sọ ojú gbangba náà fi ṣe wọ́n ti ẹ̀kọ́kọ́ wọlé wọ́n ṣe ní bòńkẹ́lẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n ní ìsìn wọ́n ti wá sọ tán lọ sọ gan lójú gbangba bẹ́ẹ̀ náà ni wọ́n mẹ́nu lé àwọn ọ̀rọ̀ epo nípa Ògbóni nípa eré àwọn yẹn àwọn àgbààgbà àwọn kan náà wà ń bẹ àmúrò yẹn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ lónìí náà ni kò ní dọ̀la o bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi eléyìí láàmú fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ láti gbọ́ tí àwọn sẹ́nétọ̀ tí wọ́n ti gbé ebò sí bọnu lórí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ wípé ó ti tààkò kí lẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ ẹni tó wà tó jẹ́ alága sẹ́ńsọ̀ òun lórí pírísẹ́ǹtì budget ló bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ẹ wá èèyàn ò lè ṣèjọba láì mọye èèyàn tó ń ṣèjọba lé lórí wípé ọjọ́ ti pẹ́ táwọn àwọn àjọlẹ̀ òkèèrè ọ̀nà ń sọ iye tí ọmọ Nàìjíríà jẹ́ estimated Nigeria is population is estimated to be wọ́n ní kí ló dé tẹ̀ ń fi estimation tẹ̀ fi ń ṣèjọba. Àwọn sẹ́nitọ̀ náà bá ní òótọ́ ló sọ ó dáa fáwọn ní bí ọjọ́ mélòó kan àwọn ó kàn sí ààrẹ Tinubu bó ṣe wá lọ bọ́rọ̀ náà ṣe lọ ààbùn gbọ́ lónìí náà ni kò ní dọ̀la ó àníríjú báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wa ọ̀rá ọkẹ́ ọkàn àti ìlọ àṣàrè dé Ọ̀ṣun ìyá wa kan gan ti pàkíyèsí wa sí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ tí àwọn ẹlẹ́wọ̀n tán túlẹ̀ wípé kí nìjọba ń ṣe fún wọn sọ́kàdédé mọ́ tú ẹlẹ́wọ̀n lẹ́ni àti ìkófánlẹ̀ ifá ti ń ṣe o bá ìyá wa ẹ̀ náà pàdé inú comment section lónìí torí wọ́n tún wọ́n rán wa létí lèmi náà wà ní ó dá wọn ó lo ìròyìn yìí Ọ̀ṣun state lọ́dọ̀ Adeleke ìgbà tí mo ti kọ́kọ́ rí ìròyìn mu ní ṣé ìṣe Ṣẹ́gun olówó òkèrè náà ní ẹni tọ́sẹ̀ túlẹ̀ tó tún padà sẹ́wọ̀n mo ní God forbid orí mi kọ́ nígbà tí mo wá wò dáadáa mo ní kì í ṣe Ṣẹ́gun ẹ bá ń yọ Ṣẹ́gun ò ní padà sẹ́wọ̀n mọ́
kò yẹ kí irú ẹ̀ tún tọwọ́ bọ̀ nǹkan, kò sì yẹ kí ó tún rìn bèbè iṣẹ́ ẹbú mọ́, kò sì ní rálákùbá. Eléyìí kì í ṣe Ṣẹ́gun o, arákùnrin míì ní o, kí ló ṣe tó fi tún padà sẹ́wọ̀n tó tún fi rẹ́wọ̀n he láìpẹ́ ìnáṣẹ́ túlẹ̀ o, nígbà kan tú fẹ́ Ṣẹ́gun ilẹ̀ náà tó náà lẹ́ o, ó tún ti padà ẹ̀wọ̀n báyìí o. Ó dà ń bọ̀ ń bẹ̀ gbogbo eléyìí láàmú fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ ní pápápá àròjọ́ musolókun ibà gbé wọn débẹ̀ ibà Sanwó-Olé yìí náà ni o. A wà á mọ̀ wọnú abala tí ó mọ̀ kàn báyìí, abala Sanwó-Olé ẹ̀yin yá mi ṣe ti rẹ́dí ó yá ẹ ṣe cheese, mo fẹ́ mọ̀ sáná sójú yín náà kámẹ́rà ni o, ó yá ẹ ṣe cheese, ẹ ṣe cheese, ó yá yí pákà ẹ ṣe musin kẹ wá ṣe ọlọ́sà sínú. Ó dá o nínú abala Sanwó-Olé tòní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ mọ́ gbé yẹ̀wò à ń lọ sí Èkó lọ́dọ̀ Seyi Tinubu níbi tí àwọn kan tí wọ́n sọ wípé wọ́n gbárùkù tí Òbí lẹ́yìn ní 2023 fún ètò ìdìbò ní Èkó. ẹ sì mọ̀ pé Ọlọ́run ló yọ ààrẹ Tinubu lẹ́kọ̀ọ́ gan, ó ń jọ bẹ́ẹ̀ ni pé Òbí fẹ́ wìn ní wọn gan lẹ́kọ̀ọ́, díẹ̀ ló kù díẹ̀ báyìí. Ṣùgbọ́n lọ́rọ̀ kan gbogbo àwọn tán gbè sí Òbí lẹ́yìn nígbà náà ti wá ń sọ ní ìsìn wípé àwọn ò gbè sí Òbí lẹ́yìn mọ́ ní ìsìn yóò, wọ́n ní Ṣèyí náà fẹ́ gbèsè lẹ́yìn ọmọ ààrẹ Tinubu gẹ́gẹ́ bí gómìnà. mo ní ṣé báyé ṣe ríre wọ́n ní eléyìí tí ẹ̀wà fẹ́ dá òwò wùlẹ̀ nítorí gbogbo àwọn ọmọ Ìgbò náà ló ti ń pariwo wípé ìwọ iná o lè jáde wá máa sọ wípé ẹ̀yìn Tinubu ọmọ Tinubu ló fẹ́ wà tá gan ní kí ló kọ́ rẹ̀ Balami. Wọ́n ní comrade Isaac Balami tó jẹ́ former deputy campaign manager fún Òbí dátì 2023 election, wọ́n lòun ló sọ bẹ́ẹ̀ o. Deputy campaign manager lóun ò bá Òbí ṣe mọ́kọ́ mọ́ gbé kẹ̀kẹ́ rẹ̀ lọ pé Tinubu àtọmọ rẹ̀ lòun fẹ́ píìkì tẹ́ǹtì mo ní ẹ̀ tí ì rí nǹkan kan. Wọ́n ní èèyàn kan náà lẹ́ Ìgbò tí gbogbo ayé mọ̀ sí Ìgbòkúé, Dr. Ìgbòkúé, ó ti sọ̀rọ̀ bá gbogbo àwọn tí ń pariwo wípé kí ló dé tẹ́ ń pariwo ọmọ Tinubu nísìn, wọ́n ló ti yájú ẹ mọ́ distract àwọn èèyàn. Ṣùgbọ́n Balami ló wá dá lóhùn wípé kí ló kàn pẹ̀lú kọ́mọ́ distract àwọn èèyàn ń táwọn fẹ́ bá lọ́nu. Ó ní léèbó ló sọ ilé, ó ní if Seyi decide to run in the next Lagos governorship election, I will mobilize my army of youth supporters to back him up, Balami declared. Ní ọ̀gá o wọ́n sàn kó wọ́n ṣe máa ń fi orí àwọn èèyàn gbá kínní nù tó bá ti di ọ̀rọ̀ kínní bóyá ti sideline ẹ̀ ní Labour Party. Ó ní Seyi Tinubu who will be the 42 in 2027 stand a strong chance of delivering transformative governance in Lagos. Oníbàárà àwọn ń bolé ìbọn ni a ní àmúwá fún yín ní kẹ́ máa mọ̀ pé wọ́n ti ń divide ara wọn lẹ̀ kó tó di 2027. Ó dá àwọn ẹja kò ń bẹ ẹja sáré dé Àbújá níbi tá a ti gbọ́ wọn ní breaking news lélẹ́yìn ìròyìn pàjáwìrì. Wọ́n ní ọmọ FCT police commissioner ní Àbújá, wọ́n ní Túnjí Dìísù, wọ́n ní ọmọ rẹ̀ kú nínú ìjàmbá ọkọ̀. Mo ní kí ni ó fa ìjàmbá ọkọ̀? Ṣé ọ̀nà ni ò dáa àbí kí ló ṣẹlẹ̀ gangan? ẹ gbọ́ ní ìsìn kọ́lọ́ mọ́ jẹ́ kí Nàìjíríà happen to us. Wọ́n sì jí ìyàwó ìkànnú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ọ̀gá AIG assistant inspector general ní AIG, wọ́n jí ìyàwó rẹ̀ gbé l'Ogun State. Ṣùgbọ́n lọ́rọ̀ kan nígbà tá a béèrè lọ́wọ́ wọn pé kí ló dé o, kábọ̀ wọn kẹ́dùn o, kákí wọn lé o, wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ wọ́n ní wọ́n tiẹ̀ tí ìmọ̀ tó ṣokùnfà ń tọ́kàn mọ̀ ní wípé wọ́n ní gbogbo èèyàn ní kí wọ́n ní bọ́n kẹ́dùn wípé ní firú ẹ̀gbá o, gbogbo àwọn èèyàn jankan-jankan ní Àbújá Nàìjíríà náà ti ń bá wọn kẹ́dùn báyìí o. Ṣùgbọ́n tó fà gangan àti lè sọ ń táwa ò bá mọ̀ àwa ìsọ ń bí o ibà àlẹ́jẹ́ lìyìn náà ni o. Ó dá àwọn ẹja kọ̀ ń bẹ́ o, ẹja wa mọ̀ wọnú kátẹ̀wájú nínú abala Sanwó-Olé ibi tá à ń lọ ní ìsìn. Ó náà ni ìyẹn ìròyìn Sanwó-Olé tí ó mọ̀ ṣẹ́kù àti ìparí ẹ̀. Ó náà ni arákùnrin kan reverend ní Catholic Church. Àwọn reverend ṣe mọ̀ pé wọ́n níyàwó, èmi ò mọ̀ bóyá wọ́n lè ṣe bóyá ṣùgbọ́n wọ́n níyàwó. Ṣùgbọ́n arákùnrin àṣìṣà ìdédé la gbọ́ wípé ó rè èso yìdì ní ìlú Èbó. Náà Catholic bá pariwo síta wípé
ìwọ arákùnrin yìí ò tí àti rìlíìsì rẹ̀ reverend ní ọ̀ irú kí leléyìí ṣó o fẹ́ jẹ́ káwọn èèyàn tẹnu àbùkù bá orúkọ Ọlọ́run látara àwọn ni pápápá náà bá suspend díẹ̀ ṣùgbọ́n nígbà tóun ó fi sọ̀rọ̀ ó ní òun ti kọ̀wé lẹ́sẹ̀ òun ti kọ lẹ́tà sí yàn òun ti lóun ò ṣe reverend mọ́ ìyàwó ń wò òun láti bí oṣù mélòó kan lòun ti ń gbàwẹ̀ tó ń gbàdúrà pé ẹ̀mí òun ti kó nù reverendship pé òun fẹ́ fẹ́yàwó ó ti sú òun tá a mọ̀ bóyá nítorí tẹ́lẹ̀ tó fi rè ní òun ò ní fẹ́yàwó ṣùgbọ́n wọn náà máa kó ń bẹ̀ ó kàn ní process ni wọ́n ní process yẹn ló ń ṣe lọ́wọ́ tí ò tí ì kó gbòjá lórí rẹ̀ tó sáré rè fẹ́yàwó Amẹ́ríkà ló sì gbà lọ. ṣùgbọ́n ibi tá ti ń ṣèwádìí tí ọ̀rọ̀ ti ń fa mokómoro bí àwọn náà ṣe bóde nù kò sì mọ̀ọ́mọ̀ bóde níyàwó bá give testimony lórí program kan. àwọn onínú babalá sáwọlẹ̀ láti mẹ́nu bá ti ọ̀rọ̀ àwọn EFCC akàn mẹ́nu já díẹ̀ ní lórí ọ̀rọ̀ àwọn mọ́tò tí wọ́n láwọn fẹ́ auction tí wọ́n fẹ́ lu gbàǹjólé lórí wọ́n ní gbogbo ọmọ Nàìjíríà làwọn fún wípé wọ́n ní ẹ lè wá máa béèrè nípa rẹ̀ ẹ rí pé 00 náà gbélé wọ́n sì ń bíìdì fún ni wọ́n láwọn mọ́tò yìí wọ́n láwọn gbà lọ́wọ́ àwọn ọ̀daràn ni àwọn oníjìbìtì wọ́n ní òfin sì fààyè gba àwọn láti lu tàgbàdo wọ́n ní nídìí èyí wọ́n ní ẹmọ bẹ̀rù ẹmọ fòyẹ ẹmọ ṣubú wọ́n ní bẹ́ẹ̀ bá ti rà ní tó bá wù ilẹ̀ lè ṣe sí wọ́n sì ní kò ní wọ́n ṣùgbọ́n ẹ bíìdì ni sádùúrà rẹ̀ ló wá rè é àfẹ́tì ló gbé mọ́tò lọ lé o ọba náà lọ lórí ọ̀rọ̀ ti EFCC. tó lóun ò reverend mọ́ n sáfẹ́ mọ́ tọ́lá òun fẹ́ mọ́ ṣe kéréwà bó ti sún òun ó ga o ṣùgbọ́n lọ́rọ̀ kan ìyàwó sáti give testimony nínú testimony láti wá gbọ́ gbogbo àṣírí ọ̀rọ̀ wípé reverend ò tí ì parí àkọọ́lẹ̀ bí ó ṣe jáwé tí ó kúrò nínú ẹgbẹ́ reverendship kó tó rè wá mọ́ níyàwó ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n láti suspend ẹ̀ náà sì ní òun ò kú ní padà bẹ́ẹ̀ mọ́ ẹgbọ́n sáwọn reverend mọ́ ń marry torí èmi ò mọ̀ bóyá ká ló ti kókó àwọn reverend yìí marry ní catholic wọ́n yìí marry torí ká ló ti parí procedure yìí ni èmi ń wò pé ká ló parí procedure yìí bóyá àwọn reverend kan wà tán mọ́ marry bóyá ẹgbẹ́ yẹn náà máa tì sí àbí bóyá kò sáàyè mi sá lọ́rọ̀ kan aṣáàtìmọ̀ ìyàwó reverend sì ti ń gbègbè ayé ìrọ̀rùn ayé tuntun lọ. ó dẹ̀ já kó mẹ́ẹ̀já sáré dé ọ̀dọ̀ àwọn oní service provider o káwá fi iye tẹ́ẹ̀mọ̀ ra àwọn recharge card yẹn báyìí o wọ́n ní àlékún owó 50% ló kún àti múròyìn wá fún yín tẹ́lẹ̀ wọ́n ní pípé ìpè báyìí wọ́n ní ó fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ láti 11 naira per minute wọ́n ní 16 naira 50 kọ́bọ̀ per minute lẹ́mọ̀ pé báyìí o lẹ́mọ̀ pé o Nàìjíríà sí Nàìjíríà bẹ́ẹ̀ bá fẹ́ pe nọ́mbà èèyàn kan ó sì dá kíní làwọn èèyàn rà ní ìsìn WhatsApp ní forí ko dátà làwọn èèyàn rà dátà náà wọ́n ní SMS tẹ́ ń sẹ́ndì ní 4 ṣáló tí ẹ̀ ń sẹ́ndì SMS mọ́ tẹ́ ń sẹ́ndì ní 4 naira fún mẹ́sẹ̀jì ẹyọ kan wọ́n ló ti di 6 naira ní ìsìn bẹ́ẹ̀ náà ni wọ́n ní dátà 1 gig bundle tẹ́ ń rà ní 287 naira tẹ́lẹ̀ wọ́n ló ti di 431 naira ní ìsìn mo lélẹ̀ ju 50% lọ pàápàá jùlọ ní dátà yìí láti 287 sí 431 ó ju 50% lọ 50% ẹ̀ ò yẹ kó ju 3 kò ju 50% lọ iye náà ni o 50% ni o ní tẹ́ ń rà ní 287 tẹ́lẹ̀ ó ti di 431 naira ní ìsìn gbogbo ẹ̀ náà lẹ́rí wọn a ní ká mú wá fún yín ni o kó mọ̀ di pé ẹ fẹ́ recharge wọn á tún mọ̀ sọ fún yín pé your balance is not enough kìnìkan. ó dá ẹja kó mẹ́ẹ̀já sáré dé ọ̀dọ̀ nọ́ọ̀sì kan tó ló ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n wá ní nínú ọ̀rọ̀ kan tó fi léde lórí ẹ̀rọ ayélujára rẹ̀ láìpẹ́ yìí tó fẹ́ fa ọ̀hù pé ó sọ wípé èkó ń rùn àwọn tó wà ń bẹ̀ gan rùn náà wá ń wò pé odidi nọ́ọ̀sì tó sì ń ṣiṣẹ́ nílé ìwòsàn ìjọba lólé àwọn èèyàn wá fún ní gbàgbós lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n kò pẹ́ sígbà náà báyìí November ló ṣẹlẹ̀ last year ṣùgbọ́n ní ìsìn báyìí
ó ti fi léde wípé òun ò bá ń ṣínú Nàìjíríà mọ́ òun ti ní iṣẹ́ míì òun rè ìlú èbó mo wá wò mo ní ìlú èbó bo ní ń lọ ibo gan ní ń lọ o ṣùgbọ́n ó ti wá fi léde nísìnyí ó lóun ti ríṣẹ́ tuntun o ṣùgbọ́n nígbà tá a wo kíní ọwọ́ rẹ̀ tó mú dání boarding pass ẹ̀ mo rí pé Uganda náà kọ sí i ṣùgbọ́n ó ṣeé ṣe kó má yẹ pé Uganda ní ń lọ o bóyá Uganda flight ló wọ̀ bóyá kọ́kọ́ dé Uganda náà á touchdown bẹ́ẹ̀ kan tó máa lọ ibi tó ń lọ ṣùgbọ́n lọ́rọ̀ kan ó lóun ti rí iṣẹ́ o ó wá ní òun rí mẹ́mbà gbogbo ohun tójú òun rí gbogbo bóun ṣe máa ń yáwó rẹ́ǹtì ilé gbogbo bí òun ṣe wà lónlì gbogbo bí àwọn ọ̀rẹ́ bóun ṣe máa ń yáwó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ó ní ó ti di àfihẹ́yìn tí eégún fi sọ báyìí ó lóun ti bọ́ lọ́wọ́ Nàìjíríà àtọlọ́wọ́ gbàgbós tó ń fún lẹ́kọ̀ọ́ ó dá èmi náà bá ní ó dá àmú àfúnyín ohun torí ńgbà tẹ́ ń fún gbàgbós gbogbo yín lẹ mojú rẹ̀ ṣùgbọ́n ní ìsìn ó lóun ti bọ́ mọ̀ yín lọ́wọ́ eléyìí táwọn ọmọ fi káde gbogbo ẹ̀ ńlẹ̀ lábala ti comment section ó ní ìkan lára àwọn ọ́fíìsà EFCC tọ́lò náà gbé $30,000 já àtàwọn ẹ̀ṣọ́ ńlá torí wọ́n ní ẹ̀ka abẹ̀ ló ti ń ṣiṣẹ́ wọ́n ní wọ́n pe àwọn tó fẹ́ wá ṣe ọ́díìtì ní ẹ̀ka ti Kaduna zonal office wọ́n ní kán wá audit wọ́n ní bó ṣe gbọ́ ló bá mú fóònù ẹ̀ ló lóun fẹ́ rè tọ̀ allegedly náà ni o allegedly ni o reportedly gan pàápàá wọ́n ní ló bá lóun fẹ́ rè tọ̀ wọ́n ní ibi tó ti rè tọ̀ ló ti rámáyé lójúbà ìwòrò ló sá lọ wọ́n rí mọ́ wọ́n pe fóònù ẹ̀ títí tí wọ́n ní láti bàyẹ̀ náà ti ń pe fóònù ẹ̀ ní ìsìn pé kí ló fà á ìgbà tó máa ṣe ọ́díìtì tán wọ́n rí pé $30,000 àtàwọn valuables míì wọ́n rí mọ́ mo ní ó dáa àwọn EFCC náà fọlé mọ́ ni torí àti sọ fún wọn pé ẹni tí ó bá tún ìta ṣe yóò kọ́kọ́ tún lè ṣe ná torí ilé la ti ń kẹsàn-án ròde ó sì dá a bá ó ti júbà ìhòòrò káwá máa wo ẹ̀ńtọ́wọ́ òtúnbà láwọn zonal office wọn ó dá a bá wọn àmọ́ fún yín jẹ́ àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ bá ṣe ń lọ. ó dáa ní ìríjú báyìí lọ o nínú ti abala sáná wọlé ní pápá àròjọ musolókun àyà ọ̀rọ̀ kan o ó yá bọ́ bí kò wá gbé àwọn èèyàn wa débẹ̀ nínú abala comment section abala àwọn olólùfẹ́ wa èmi ò mọ̀ ṣe fàájì lápá kan ó yá ẹ jẹ́ ká àyà gbé adébẹ̀. báwo ká tó mọ̀ wọnú abala comment section lọ jẹ́ kí ìkan lára wa ìyá wa olólùfẹ́ wa nìyẹn lórí ìkànnì yìí irọ́ wọ́n jẹ́ nǹkan fìyà àfẹ́sí báwọn o dókítà torí ọlọ́mú ọ̀làjà ìrìn àjò tí wọ́n dẹ́sẹ̀ lé ní ọdún díẹ̀ sẹ́yìn nípa pé èèyàn fẹ́ gbẹ̀kọ́ ìmọ̀ ìjìnlẹ̀ doctorate PhD professor náà nu àbíbò wa ni tí kankan náà níjàre adúpẹ́ lórí ayé yìí ìyá wa o. aláwa náà láwọn èèyàn ń bí lecturer ni wọ́n ní the greatest of the greatest ìfẹ́ gbàgbàgbà greatest ìfẹ́ gbogbogbò OAU ní jẹ́ bẹ́ẹ̀. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University best university nu lecturer ni wọ́n tún ti wá gboyèkóyè ní United States of America ni wọ́n ti gba PhD báyìí wọ́n ní abáwọn yọ àwa náà ogun tí ẹ̀dìgbà tán bá sọ fún wa ká báwọn yọ wọ́n tún wá pé ọmọ ọdún 53 mẹ́tàléláàádọ́ta at the same time abẹ́ẹ̀rí nǹkan alẹ́ èèyàn bí o adúpẹ́ pé òkun àwọn ọlọ́gbọ́n tó sì ń farabalẹ̀ tán mọ́ wo prógráàmù wa ṣé àwa rí wípé òmùgọ̀ tèmi ó dọlọ́gbọ́n lára wọn mo rí èèyàn fara yìí mo tún sọ fún yín pé òmùgọ̀ lèmi èmi gọ̀ ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n pọ̀ ń bí abẹ́rẹ́ nǹkan adúpẹ́ ẹ pẹ́ fún wa o àníwá yín ti láàrin wa o ẹ wà á mọ̀ fi òye yẹn ẹ mọ̀ fi kọ́ wa àwa mọ̀ bóyá àwa náà lè di professor nínú Yorùbá yọ̀ọ̀dà fún ìyàwó abáyín o congratulations to you. Dr. Taiwo Adéjọkẹ́ Bámidélé. Ó ga o lónìí nínú comment section ẹ gbádùn ẹ at kúkú Adéyínká wọn ní ibà singa múnjẹyìn o a kú dédé ìwòyí bàbá Ebenezer Ogbeni Ọlọ́run á wà pẹ̀lú wa mi o Yorùbá nation no going back. At ọmọlẹ́wà Adéṣọlá wọn ní good evening Ọ̀gbẹ́ni Bobby ibà ìfẹ́dàwápọ̀ bàbá Ebenezer Ogbeni wọn kọ orin tèní o ẹ kú iṣẹ́ gbogbo ìgbà ọlọ́mọ ni the Lord will continue to uphold you in Jesus name amen. Wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ mọ́ bínú wọn fast nínú kọ́mẹ́ǹtì tòní o.
àti yàwá Helen Ọládìpọ̀ wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ £2 sí àó gift orí YouTube yóò dá fún yín wọn ò ní wá yín tí Ọlọ́run bá fún yín lẹ́bùn ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run ní tò ẹ kú àpérò our family always enjoy your program wow ẹ ṣeun gan ni o èmi gan mo dúpẹ́ lọ́wọ́ yín èmi ló yẹ kí n mọ̀ sọ pé ẹ ṣeun wọ́n ní Kẹ́mi Badenoch kò jẹ̀bi ẹnikẹ́ni àwọn ọlọ́pàá Nàìjíríà nìkan lọ ṣàtúnṣe gbogbo ìwà burúkú wọn ṣe yóò dá fún yín ẹ fún wa lówó ẹ tún sọ̀rọ̀ gidi lé lórí. At Grace Ogunṣínà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọkùnrin yẹn tàbùkù ara ẹ̀ àti àwọn ọlọ́pàá ní o ó gbà wípé òótọ́ ni àwọn ọlọ́pàá hu ìwà burúkú yẹn ó yẹ kí ojú tí àwọn alábùkù Yorùbá Nation no going back wọ́n tẹ love ránṣẹ́ sí àwọn búṣẹ́rìn. Ìyá wa Ṣọlá Odùmọ̀ṣù wọ́n ní our home is our home no matter where we are there is no place like home Yorùbá Nation is our pride and freedom. Àti Emmanuel Adéoyè Sotiwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Chief Ebenezer Obey Fabiyi and his Interformers band ni wọ́n kọ orin tí a fi wọlé lónìí yìí ọmọ Ẹ̀gbá ni wọ́n ní ìlú Abẹ́òkúta Yorùbá Nation láìpẹ́ wọ́n tẹ lọ́ọ̀fù sí a fún Àyà àti Bobby wọ́n fi flower lè yóò dá fún yín o atótónu yín kanlẹ̀ dò. At Akíndélé Ọlátẹ́jú wọ́n ní ìbà àlẹ́jẹ́lì ìbà Olúwa ló ń bá wa ṣe bẹ́ẹ̀ ni ò bá wa Commander Ebenezer Obey ni wọ́n kọ orin yẹn o Àyà náà ń kọ́ wa o your presentation is always spot on kò ní bàjẹ́ fún yín o àmì àtẹ̀yìn náà ìfẹ́ tó so wá pọ̀ kò ní tú wa ká mí o àníire èèyàn tí ó tú ká o wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n ní ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ. Àti yá wa Hannah ń sùn wọ́n ní Ọ̀gbẹ́ni Ṣeun ní kì í ṣe Fẹ́mi ilá mojẹ lánàá ẹnu mi yọ̀ ní ẹ̀wọ̀n bínú àwọn ọmọ Fẹlá Ransome Kuti ni wọ́n Yorùbá Nation làwọn fẹ́ now from Eastern Texas ó yẹ kẹ́yìn náà ti mọ̀ pé ó yọ̀ lẹ́nu mi ni. At Adétọ́lá ìná wọ́n ní ó Bobby akú ètò ọlọ́mọ ìlú Ọlọ́run á máa bá wa ṣe àmì o ọ̀rọ̀ lórí disco ní Nàìjíríà àwọn gan ni oníjìbìtì ni wọ́n àwọn ará ìlú ò mọ ẹ̀tọ́ wọn tí wọ́n ń sanwó ọmọgọ ẹ bá mi kí àyà ń gbọ́ o wọ́n tẹ love ránṣẹ́ sí a. Wọ́n ibi tán sin àwọn ọmọ Nàìjíríà dé wọ́n ti ra wọ́n yé. Àdàdé Táyọ̀ Adégẹyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá wa Chief Commander Ebenezer Obey adúpẹ́ pé ohun tó kan mẹ̀kúnnù ti ń kan olówó báyìí alábùkún ni fún orílẹ̀-èdè Yorùbá love. At Olamipo Olafusi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ takuntakun o please don't be discouraged by anyone there is no way you will not encounter jealous individuals when you are doing a good job like this a genuine fantastic and educative news wow and information that you provide every single day God be with you amen inú mi sì dùn ẹ tún fún mi ní agbára sí wọ́n tẹ lọ́ọ̀fù náà sí o. Bẹ́ẹ̀ náà ni àti Jẹ́mílà Àgbájé wọ́n ní ẹ jẹ́ kí Oríyọmí sáyé o ìbànújẹ́ ò ní jẹ́ ti Oríyọmí o àtàwa náà o ohun tó ṣẹlẹ̀ sí Oríyọmí ò ní rẹlẹ̀ láyé lágbára Ọlọ́run àmì o. At Fikayo Victor wọ́n ní ìbá music legendary lack of database seriously affects Nigerian security. They are supposed to track the àwọn ajínigbé number. Yorùbá Nation is the answer. Let's fix it together. From Indianapolis. Love. At Helen Ọládìpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà bó ṣe ń lọ oyè tuntun tí mo fún yín nìyẹn mo gbà oyè àmórí àmì o. Thanks for your program. It gives us clues about what is going on around us. Ẹ ṣeun gan ni ẹ bá mi kí àyà o love. Wọ́n kàn mọ̀ ti ní kí ni mò ń sọ̀rọ̀ Nàìjíríà sí. Wọ́n ní ṣe bí Yorùbá Nation ni wọ́n ní kí ló tí mò ń sọ̀rọ̀ Nàìjíríà. Ẹ gbọ́ ṣé ká stop ròyìn yìí. At Raimi Yusuf wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby agbọ́rúbọ̀ yàbọ̀ ìbọn ṣiṣẹ́ bá mi o wọ́n ní àwa náà kí Alhaji Oríyọmí káàbọ̀ òkè báyìí ilẹ̀ yẹn ń fọhùn ọwọ́ yẹn á máa lòkè àmì Yorùbá Nation náà wọ́n tẹ love rẹpẹtẹ. At Anike Bọ́láńlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ tó sọ̀rọ̀ yẹn kò kì í ṣe Fẹ́mi Ọ̀gbẹ́ni Ṣeun alẹ́nu mi yọ̀ lánàá ni ẹ mọ́ bínú wọ́n ní Ebenezer Fabiyi Obey ni wọ́n kọ orin yẹn o wọ́n tẹ love lé lórí o ẹ ṣeun. Àti Yẹmí Ige wọ́n ní bàbá Ebenezer Obey nìyẹn o ẹ wá gbọ́ Mílíkì ó dáa wọ́n tẹ love lé lórí Mílíkì tó ní love lórí. Ìyàwó Dorcas Jallow wọ́n ní God deserves all the glory honour adoration and love wọ́n tẹ love sí ẹ ṣeun àdúrà ti gbà. At Ghania àti Adétọ́nà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby márùn jìnnà bàbá Ebenezer Obey ló kọrin ẹ̀ mú láìkì ìbọn sí kọ kí Olúwa fi ọdún kún ọdún àmì ẹkú iṣẹ́ náà òtútù yìí pọ̀ ó ń bí náà o wọ́n tẹ lọ́ọ̀bù ránṣẹ́ o.
Anointed wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun Ọ̀gbẹ́ni Bobby àti àyà olúwa yóò wà pẹ̀lú yín lórúkọ Jésù. Ọ̀gbẹ́ni Akínwándé kàn fẹ́ kí Kẹ́mi Badenoch kí mọ òun ní ó yẹ káàkiri cruise. Mo mọ̀ pé Kẹ́mi náà máa sọ̀rọ̀ nípa ẹni tó gbé bàtà àti aago wá fún Chief Commander Ebenezer Obey ló kọ orin àkọwọlé o. Wọ́n tẹ love lé lórí. Kẹ́mi tiẹ̀ lè mọ̀ sàn kankan. Ifálayè wọ́n ní ibà gbé wa débẹ̀ à ń gbádùn ètò yín jàre ẹsẹ̀ púpọ̀ ẹ̀yin gan ni ibà múlùdùn ọlọ́mọ ní múnú wá dùn ibà pàrònú rẹ Ọlọ́run yóò dúró ti Kẹ́mi o. Àmì ẹ̀ pọ̀ wọ́n ló ń fi ọgbọ́n kọrin fún àwọn ọmọ Yorùbá pé iléyá o ọmọ Odùduwà iléyá Yorùbá nation no going back. Ìyáwá Victoria Badenoch mo rí kọ́mẹ́ntì yín lónìí wọn YouTube ò gbé pamọ́ wọ́n ní good day Mr. Bobby ẹ kú iṣẹ́ ìlú o congratulations to the new Aláàfin oríṣiríṣi ọ̀bẹ làárí lọ́jọ́ kú erin o kí ló kan àwọn Haúsá pẹ̀lú Trump inauguration. Anyway that's Nigeria for you watching your informative news from Blue Springs America wọ́n tẹ love rẹpẹtẹ. Ìyáwá Dorcas Jalo wọ́n ní àwa obìnrin náà à ń ṣe iṣẹ́ o ẹ̀ ń ṣiṣẹ́ òótọ́ ni ó dára o good night. Ó níbẹ̀ sí mọ́ pé good night yẹn dossier kọ́ni ní language yín bẹ́ẹ̀ ní Dutch mo ti gbàgbé. Niger's Wonderland wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ kó atótónu ojoojúmọ́ o bàbá Ebenezer Obey Chief Commander Fábíyì ló kọrin tòní o. Lawa Òjó wọ́n ní ibà àlẹ́jẹ́lẹ̀ ẹkú iṣẹ́ Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ wa mi Chief Commander Ebenezer Obey ló kọrin yìí o. YNNGB Yorùbá Nation no going back níjẹ́bẹ̀ Òjó Lawa from New York City pẹ̀lú ìfẹ́ náà fi kọ àtẹ̀jíṣẹ́ yìí. Adéníkẹ́ Adésanyà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mo kí ẹ lórí ètò tòní a máa ń gbádùn yín tí ènìyàn bá ra bàtà tó ní pé kí Kẹ́mi máa sọ̀rọ̀ irú ẹni bẹ́ẹ̀ ni Yorùbá máa ń pè ní ẹni ọ̀rọ̀ dùn tó jẹyàn àná máa bá ètò lọ kò ní sú ẹ kò ní rẹ̀ àmì o wọ́n tẹ lọ́ọ̀fù sí a from Rhode Island United States of America ẹ bá ń kí Trump. Ìyáwá Dorcas Jalo wọ́n ní cheese musion lọ́ọ̀ṣà wọ́n tẹ lọ́ọ̀ fọ́tò mi àìfọ́tò yù bẹ́ẹ̀ náà ni Fombo Ọ̀kúnnọ́wọ̀ ṣé Fúnbí ni Fombo ni mo rí kí n kan tí mo rí wọ́n ní cheese musion lọ́ọ̀ṣà wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́. Omitogun Dennis wọ́n ní thanks wọ́n thumb up for making me laugh Ọlọ́run ní kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àgbàbá oríṣiríṣi ọlá wọn ní ibà gbé wọn débẹ̀ jọ̀wọ́ ẹ sọ fún Kẹ́mi Kẹ́mó ọmọ màmá ẹ̀ Kẹ́mi Kẹ́mó ọmọ màmá yọ̀ọ̀dà fún yẹn lẹ́gbẹ́ adébẹ̀ lónìí wọ́n ní kí ó má gba bàtà àti aago tó kó rántí ọ̀rọ̀ Délégiwá o torí inú wọn kò dùn sí nǹkan rere o tó serious tó bá náà ni wọ́n forí wọn kó bó jápín. Àgbísí Mákànjú ọlá wọ́n ní cheese musion lọ́ọ̀ṣà wọ́n tẹ lọ́ọ̀fù sí mẹ́ta. Rhoda Fade wọ́n ní Evangelist Ebenezer Obey ni wọ́n kọ orin tí ẹ kọ wọlé lónìí o ẹgbà ń tààràtààrà. Fúnmiláyọ̀ àmọ́ owó ní Ọ̀gbẹ́ni Bobby ibà oníròyìn òdodo Evangelist Ebenezer Obey ni ó kọ orin yẹn o ẹ̀yin náà gbà á. Yáwá Títí Láyọ̀ mẹ́mbà wa ni wọ́n bú sẹ́ẹ̀nì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mú jẹ́ dòdò fìlà yín o ẹ wá fọwọ́ dòdò pọ̀ mọ́ onídòdò mi ní dòdò wọ́n ní sí ẹ̀ ń bá Melania Trump ṣe competition ní ẹgbà yìí o mò ń kọ́ ẹ̀kọ́ gidigidi lórí ètò wa yìí o more blessings to you amen wọ́n tẹ lọ́ọ̀fù ránṣẹ́ tán kan ní ká mọ́ sọ mọ́. Wọ́n ní àwọn èèyàn kẹ́kọ̀ọ́ lára wa bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀ iwájú wọn ní good message on Nigeria wọ́n tẹ love ẹ ṣé o àwọn èèyàn kan tún ní àmọ́ sọ̀rọ̀ Nàìjíríà èmi ò gbọ́rọ̀ wọn o mo kàn ń jẹ́ yín lábọ̀ ni o ìpàkọ́ tèmi ò gbọ́ sùtì o. Lawa Òjó wọ́n ní Professor Bobby ẹ kú iṣẹ́ wa yá ń kọ́ Ọlọ́run a máa ràn yín lọ́wọ́ wà mí o nínà ọ̀rọ̀ nípa ló máa jẹ nípa ọ̀rọ̀ Kẹ́mi Badenoch kí wọ́n tún lọ ra ọ̀pọ̀lọpọ̀ bàtà àti aago sí wa o kò tí ì tó àbí eléyìí kì í ṣe àbùkù fún Kẹ́mi rárá ìpàkọ́ ògbọ́ sùtì òwe tí mo ṣe pa tán orí ẹlẹ́gàn ló bá jẹ àwọn òpàdé lẹ́ǹtẹ̀mí òtítọ́ ni Kẹ́mi ń sọ o YNNBB kí ni tí wọ́n YNNBB Yorùbá Nation no going back GB lẹ́fẹ̀ẹ́ kọ́kì from New York City wọ́n tẹ love rẹpẹtẹ ọ̀rọ̀ yìí sì ń pa mí lẹ́rìn kán rè ra aago sí wa. Bayo Akíngbàlà wọ́n ní bàbá Mílíkì máa gbóhùn sáfẹ́fẹ́ o ẹ̀mí náà ní bá Mílíkì Commander Obey Fábíyì ló kọrin àkọọ́lé wa lónìí o ipa tí Kẹ́mi ń kó sì máa ran Yorùbá Nation lọ́wọ́ tó bá yá o ẹ̀ ṣe àròjinlẹ̀ lọ̀rọ̀ yín Nigeria police should leave her alone àwọn aláìnítìjú Nigeria police gan ò fa Kẹ́mi àwọn tí wọ́n gbọ̀rọ̀ mi dẹlẹ́rù ni yóò máa ju yín ṣe o Ọ̀gbẹ́ni Bobby àmì ò àtẹ̀yìn náà ẹ bá mi kí àyẹ̀wò àyá wọ́n ní mo kí ọ
YNNGB Yorùbá Nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí ó dàárọ̀ àtúntì jí. At Shakirat Uze wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o bàbá wa Ebenezer Obey Fábíyì ni wọ́n kọ́ o Ẹ̀gbá o. Ìyá wa Olúfúnkẹ́ Fájimólú wọ́n ní Bobby Olúwa yóò ṣe àṣepé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà o. Ọkùnrin tí ọlọ́pàá Amẹ́ríkà kúnlẹ̀ lé ní ọrùn rẹ̀ tí ó kú ní Biden kúnlẹ̀ fún ọmọ rẹ̀ Let's Black Breed bẹ́ẹ̀ ni Ẹ̀gbá. At Dúpẹ́ Bello wọ́n ní àwa lónìí àwa lánàá o àdúpẹ́ fólúwa o àtúnbẹ̀rẹ̀ wa dé èmi náà bá yín forin sí kí Ọlọ́run kí ó ràn wá lọ́wọ́ àmì o bẹ́ẹ̀ ni mo ti rí pé nkọrin ni. Àti Yétúndé Òtínwá wọ́n ní ọ̀nkú wa Bobby orin tòní wá láti ẹnu bàbá Ebenezer Obey ọmọ Fábíyì bàbá láti Ẹ̀gbá ilé Ẹ̀gbá bá wà. Ìyá wa Stella wọ́n ní ìlú Nàìjíríà ti di ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pàkan nìkan rú. At Fumbo Okunawo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby good job is Chief Commander Ebenezer Obey you are correct. At Ìyáwá Dorcas Lamidi wọ́n ní àwọn ọmọ àlè Yorùbá ní àwọn onísọkúsọ yẹn ẹlẹ́dàá gbogbo àwọn tí ìyà jẹ ló máa fi ìyà jẹ wọ́n lórúkọ Jésù. Houston, Texas. Moro Mubo ẹ̀jà ọ̀sán yá mi Moro ohun Adébọ̀lọ́ kan o wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my darlington Chief Ebenezer Obey ni wọ́n kọ orin àkọwọlé wa àṣálẹ́ òní o. Àwọn tí wọ́n ń tẹnu àbùkù lu Kẹ́mi àwọn yẹn wọ́n ní envy ló ń ṣe wọ́n o. Àwọn tí wọ́n máa pa òfin Ọ̀gbẹ́ni yẹn rẹ́ wọ́n ní àwọn náà fẹ́ẹ́ dé o àsìkò tí Trump yóò dẹ̀ wá lára wa àmì o àmì lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọ́n tẹ love rẹpẹtẹ Yorùbá Nation ilé ti tó lọ́mọ tún láìkì kíní tẹ̀ fi slogan yìí Yorùbá Nation ilé ti tó lọ o. At Abawa Oris Oriola wọ́n ní ibà máwo bẹ́ẹ̀ ṣe impactors yóò dáa fún ẹ kálẹ̀ nìyẹn ń wò wá ní yóò rí páwọn àwa àti bí àwa ò rán èèyàn bó sọ̀rọ̀ sí aṣọ di yẹ̀yẹ́ ni wọ́n ní na dem don't look their side and it's good as you deleted it agbọ́mà bí wọ́n silent is the best answer for Oriola Oris from Dallas, Texas. Ẹ ṣe yọ̀dà fún mi bẹ́ẹ̀ náà ni Àríkúyẹrí Àkànjí àtàní òrìkú ní òní yẹrí rẹ̀. Wọ́n ní good job Mr. Bobby ibà sakatapara domimidomi sakatapara àìṣe ìsàkátàpàrà lèmi mọ̀ pé àṣedòmímídòmí láǹsítọ́ sàkátàpàrà láǹsítọ́ ibà ọ̀pápápárádà olórin wa tòní ní evangelist Ebenezer Rẹ̀mílẹ́kún Ọládipúpọ̀ Obey Fábíyì láti Ẹ̀gbá ọmọ Lísàbí Ẹ̀gbá Rome wà bá wà o Ẹ̀gbá méjì wọn jara wọn líyàn yóò dáa fún yín kí wọ́n délédélé ni. àti dọ́dọ̀ ìyàwó Esther sọ̀sán ìyá ẹ̀mọ́bìnrin wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ ṣe wọn Ọlọ́run á máa bá yín ṣe iṣẹ́ rere tí ẹ̀ ń ṣe yóò àmì o nípa ọ̀rọ̀ disco olè ni wọ́n ń gba owó lọ́wọ́ àwọn ọmọ mi ní Nàìjíríà wọ́n san owó fún mítà mẹ́ta wọ́n gbé méjì wá láti ọdún kan báyìí àárí kan tó kù ẹ bá wa béèrè lọ́wọ́ wọn o from UK ẹ tètè gbé mítà wọn lẹ̀ kan tó resign di òfin lórí wọn o. Bẹ́ẹ̀ náà ni àtúmọ̀nísọ́lá Rahman wọ́n ní aṣọ kò bá ọmọ yẹ mọ́ o ọmọ yẹ ti rìn o ọjà bóńbẹ́ òyìnbó àbí ọjà my 12 wọ́n ní tó bá wù wọ́n kan lọ ra gbogbo bàtà ní Italy àwọn ò tiẹ̀ ní sí bọ́dà fún wọn. Wọ́n ní kò nítumọ̀ kó pa ìtàn rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti kọ ìtàn burúkú lẹ̀ wọ́n á fẹ́ fi bàtà parẹ́. Àyà àti Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ rere jàre Yorùbá Nation no going back ìran mi ó yẹ kémi gan wá ra bàtà fún Kẹ́mi kí n ṣìpẹ̀ láti bí o. Yes káwa gan ra bàtà wa tá a dantí Kẹ́mi sọ káwa náà wá cruise ṣé wọ́n fẹ́ cruise ni káwa gan wá ra bàtà lọ pé Kẹ́mi àwà lẹ́yìn rẹ̀. Ẹjọ́ ẹ dákun ẹ dábọ̀ ọ̀nà ọmọ Yorùbá Nation tó bá wà níta lò tó fẹ́ wọrú cruise rí ẹ jẹ́ àṣẹ kìíní ẹ jẹ́ káwa gan ra bàtà lọ ká lọ fún Kẹ́mi ká fi dojú tì àbí ká mọ́ bá wọn dá sí eré ọmọdé ni àbí. Ó dà ẹ bá ń kọ́nu comment section. Ṣùgbọ́n ó yẹ ká jẹ́ kí Kẹ́mi mọ̀ wípé a wà lẹ́yìn òun. Bẹ́ẹ̀ náà ni àti Richard ọmọkànramọ́ wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò ẹ bá mi kí àyà o dìdìrín ní. Ọ̀gbẹ́ni tó ra bàtà lọ fún Kẹ́mi ó ní kí Ọlọ́run máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ àwọn ọmọ wa o Yorùbá Nation no going back. At Kenny Ogunkoya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹni tó ra bàtà lọ fún Kẹ́mi ó fi tàbùkù àwọn ọlọ́pàá Nàìjíríà ní Yorùbá Nation no going back. Travel captains wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ o yóò máa ju iṣẹ́ àmì o títọ́ koro ní orúkọ Nàìjíríà nípa ti Wàsíù a lè sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀ nítorí a ò mọ ibi tí wọ́n jọ dì sí Yorùbá Nation now.
Laja Lawal, wọ́n ní some Nigerians don't see the message, they only see the messenger. They are forgetting chemists just telling their government to change their ways. Wọ́n ríran débẹ̀. Bàbá wa Adébẹ̀rọ̀ Kẹ́hìndé wọ́n ní ẹ jẹ́ kí wọ́n lé disco dànù. Wọ́n ti ń ṣe agbára lò, a ò lè lóòdù below 5k ládùúgbò mímọ́ ẹ gbọ́dọ̀ lóòdù 5k above. Iná bẹ̀rẹ̀ láti 5k tí ẹ bá lóòdù 4,900k kò ní lóòdù àfi tí ẹ bá lóòdù 5k. Bẹ́ẹ̀ ni kò lè gbé wájú ọjọ́ 4 sí 5 tí yóò fi tán. One chance rè Nàìjíríà o. Wọ́n kàn ń gbá wọn ọmọ Nàìjíríà sí from corner to corner, left and right. At Oyeyemi, machine lánàá. At Oyeyemi Salah, wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby ọmọkùnrin tó ń ra bàtà padà fún Kẹ́mi. Mo rò wípé ọlọ́pàá ni bàbá tó bí ọkùnrin yẹn àbí kí ló ń ta lára nínú ọ̀rọ̀ yìí. Àtúnṣe ló yẹ kó ṣe kì í ṣe wípé kó máa jàporó déta ni àgékù ejò. Àtàbí Bọ́lá Ilésanmi wọ́n ní ẹgbẹ́ iṣẹ́ òyìnbá gbé wa débẹ̀ Ọlọ́run á máa bá wa ṣe àmì Òdélé Abíọ́dún ló kọ orin yẹn o. Ó yẹ kí ojú ti ọ̀gbẹ́ni tó ra bàtà fún Kẹ́mi yẹn o. Òun náà tún tàbùkù àwọn ọlọ́pàá Nàìjíríà ní o bóyá òun náà ti jẹ nínú ìbàjẹ́ àwọn ọlọ́pàá Nàìjíríà rí ní lára ti bẹ̀rẹ̀ látìgbà tí wọ́n ti ta Nitel, NEPA àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún aládàáni. Yorùbá Nation làwa ń retí o, yóò bá wa láyọ̀. At Dasola Ahmed wọ́n ní bàbá òbí ló kọ orin yẹn o ẹgbàá. At Ọláwùmí Elizabeth wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bàbá wa Ebenezer Fábíyì òbí ní ìlú Abẹ́òkúta ni bàbá wa o ẹ bá mi kí àyà o àyà ń gbọ́mà o. At Ọláríwájú Adéọlá wọ́n ní ọkọ àwọn arúgbó Kúkú Adéyínká mọ́ mi dáadáa wọ́n dán lóhùn wọ́n ní arúgbó báwo àwa ẹ̀yin sweet 16 wọ́n ní kò sàrúgbó ń bì sweet 16 ló wà ń bí. Ìyá mi Tina Parker, wọ́n ní this is a slap in the face of all Nigerians who have been victims of the police. The Nigerian in London who took the watch and shoes to Kemi's office is just looking for attention. Attention nìkan kọ́, unwarranted attention in wa. I suggest he reimburse all the victims of the police in Nigeria. Àbí kó ra bàtà fún gbogbo wọn. I don't know why they are making a fuss out about her statement. She is correct. The police are still robbing people. Thanks a million Bobby. Abẹ́rẹ́ alẹ́ntàn tí ẹ̀ pa kórè dá ẹ̀mí rẹ̀ padà ńlọrin. Ẹni tí wọ́n fẹ̀sùn kàn wọ́n ọlọ́pàá pọ́n pa. Bẹ́ẹ̀ náà ni at Olúrẹ̀mí má jẹ́ kó dùn mí kò ní dùn yín. Wọ́n ní ẹ bá wa sọ fún Oríyọmí kí ó máa rọra ṣe wọ́n ń dẹ́ o. Ṣùgbọ́n Ọlọ́run á kó ti àwọn tí wọ́n ń wá orí ọmọdé orí àgbà kó yọ o àmì o. At Sunday Ajayi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ ọpọlọ gidi tí ẹ̀ ń fi Yorùbá ìjìnlẹ̀ gbé wa débẹ̀ o ẹ ṣe ọ̀dà fún yín. At mo pé Lọ́lá Àlàó wọ́n ní Evangelist Ebenezer Obey sing coming song for today. At Adémọ́lá Samuel wọ́n ní Bobby ibà inú dùn jù ẹkú iṣẹ́ takuntakun àwọn ọmọ Yorùbá. Òfẹ́ òtọ́ ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá ẹni tí ó bá kó owó ìlú jẹ ó yẹ kí wọ́n máa pa wọ́n. Láti Providence, Rhode Island, USA, Yorùbá Nation no going back. Ẹ̀yin ti Providence mo kí yín mo sáìtì mo rí yín. Àtìyàwó Jẹ́mílà Gbàdàmọ́ sí wọ́n ní Ebenezer Obey ní ó kọ orin Melody. Àtolú ní Ìkáyọ̀dé wọ́n ní ẹni tó ra bàtà fún Kẹ́mi náà ń fẹ́ ní orúkọ ní o ṣùgbọ́n ṣé bàtà tó rà yẹn máa yí ìwà ọlọ́pàá Nàìjíríà padà oníranù ní ẹni tó ra bàtà yẹn. At Wàsíù dúró wojú wọ́n ní Wàsíù wojú o kò má bẹ̀rẹ̀ gègé ó yá wojú o mò ń kọrin fún yín ni. Wàsíù from South Africa ibà too sure bàbá àjẹ̀bú nù. Ebenezer Obey commander mo gbádùn yín jù ibà ọgbọ́n 1 oyè pọ̀ yóò dáa fún yín mo love yín gan ẹ ṣeun. Bẹ́ẹ̀ náà ni àti Adokas Jalo wọ́n ní I impacted you, you impacted me, we impacted each other in a good way lórí ìkànnì impact ara wa ẹ mọ̀ dá àwọn ẹlẹ́gàn lóhùn. At Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ìkófá nílẹ̀ Ifá ti ń ṣe o ẹ̀yin lẹ pàkíyèsí mi sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó ń túlẹ̀ yóò dáa fún yín o òótọ́ ni ẹ̀yin lẹ pàkíyèsí mi sí òótọ́ ni ti gọ́fìnà Adélékè ṣe àánú fún òótọ́ ni àkójọpọ̀ ìròyìn ti àná yìí tí wọ́n kò bá rí iṣẹ́ ṣe wọ́n sì máa jalè ní o ó ga o. At Teresa Ojo wọ́n ní ṣé wọ́n tẹ wèrè mọ́ ẹ̀bà fún arákùnrin tó ra bàtà àti àkó fún Kẹ́mi. Ayé mi ọjọ́ ìrántí ọ̀rọ̀ tá a mọ́ fi búra mi àṣà tẹ wèrè mẹ́fà fún ọ ni. Fáráò yìí kò ní ìfẹ́ nìkankan ju ara rẹ̀ lọ ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ọmọ
Wazobia máa pín nínú ìjìyà òfin tuntun tí olórí oko yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣe fún ọgbọ́n yìí. Ìyàwó Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní kángun síbi kan o. Wọ́n ní ó ní ọ̀rọ̀ ẹni tí a ò gbọ́dọ̀ dárúkọ tí wọ́n ṣe ìbúra fún ní ọjọ́ ajé tí ó kọjá yìí ní USA. Àwa lè dákọ̀ rẹ o. Àtolúfẹ́mi Òṣìkọ́yà wọ́n ní ká ìdápadà Ọ̀gbẹ́ni Bobby sí ẹ̀yìn gbàgbé ni pé aṣọ ńlá kọ́ ni ènìyàn ńlá. Àwọn tí wọ́n gba First Bank yẹn ìgóló ẹ̀dá ni wọ́n o, bàbá ńlá ọlọ́ṣà ni wọ́n o. Ọba Òtúndẹ̀kọ̀ ṣe já padà nù nígbà tí ó ń wo ẹ̀wọ̀n níwájú rẹ̀. Don't commit crime if you can't do the time. Ire o, wọ́n bú sẹ́rìn fún ara wọn. Wọ́n ní ń dá padà, èmi náà ti dá padà owó bàbá àjẹ̀bú ẹ bá ń kó séńjì mi o. Àtàdésọlá Ọládèjì wọ́n ní òdodo ọ̀rọ̀ ní kí Kẹ́mi ń sọ o, ẹ̀mí rẹ̀ agùn, Ọlọ́run á fún un ní àlàáfíà. A Salvation ìgbàlájọ bí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tó ṣọ́rẹ̀ sí jinlẹ̀. Màmá Oyèwùmí ní Louisville, Kentucky ní Amẹ́ríkà yóò dá fún ìmọ̀ mi. Ọ̀gbẹ́ni Bobby máa báṣẹ́ rẹ̀ lọ o, iṣẹ́ rẹ̀ máa ń dá wa lọ́rùn. Ọ̀gbẹ́ni Bobby máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń dá wa yóò dá fún wọn kọrin fún mi. Àwọn náà kọ́ kọrin fún mi lórí ètò. Bàbá wa Ebenezer Obey ló kọ orin Evergreen. Trump ń kí gbogbo ilé àná ń dá lóhùn o. Ìyá mi mo rohun Adébọ̀ wọ́n ní àtọ̀gbẹ́ni Bobby mi tòótọ́ my Darlington Akínwándé oníbàtà ìsọnù fẹ́ trend níjàre. Ìròyìn àṣálẹ́ ń ṣe púpọ̀ fún àwọn ọmọ Yorùbá olólùfẹ́ òdodo. Ẹ ṣeun o, Yorùbá Nation Ogúnbà wọ́n tẹ love rẹpẹtẹ. Ṣé lóòótọ́ ìyá mi? Torí àwọn kan ń sọ̀rọ̀ sí mi o. Wọ́n ní kí ló dé ìròyìn tí mò ń gíìvù kò jọ bí ẹni pé mo sì wà nù Yorùbá Nation mo ní àwọn èèyàn ò fòótọ́. Àti Dúpẹ́ Bello wọ́n ní Bobby mo rí pé ẹ̀ ń jó ẹkú ijó inú wa máa dùn ní nígbà gbogbo ìgbà mi o. Ebenezer Obey Interreformers Adé Òṣùpá òpé méjì àtúngbèrè wa dé kò sáàyè orin ìbá kọrin fún yín. At Michael Junior wọ́n ní Tóyìn láti Sùúrùlérè gangan lórúkọ yín. Wọ́n ní ọkùnrin yẹn takú ọlọ́pàá, ó tàbùkù ọlọ́pàá ní kì í ṣe Kẹ́mi ló tàbùkù. At Victoria Loba wọ́n ní maybe the man Akinwande is a relation to the police that stole from Kemi's brother, hence he has come to make restitution. He is seeking for forgiveness. Àbí iṣẹ́ kádàrí jìn. At Janet Ajayi wọ́n ní Mr. Bobby Obey Commander ló kọrin Miliki yìí o. Àwọn àgbàlagbà oyè kí Ọlọ́run túbọ̀ fún wọn ní ẹ̀mí gígùn àṣẹ Ìdùmarè. At Modino Solomon ìyá mi dáadáa wọ́n ní bàtà rẹ̀ á dún kókó kà sí bàbá tó ra bàtà náà lẹ́ńkọ́rí fún bó bá kàwé rẹ̀ ṣé pé kò kàwé ni ò ṣe yé o dáa. Ó dá jẹ́ mọ̀ ṣé káà náà ra bàtà lọ fún Kẹ́mi ká fi sọ fún pé a wà lẹ́yìn rẹ̀ kó mọ̀ dáhùn ẹlẹ́gàn lóhùn. Ẹ jẹ́ mọ̀nú comment section yóò dáa fún gbogbo wa ó yá ẹ jẹ́ àpàdé lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby ní ìròyìn àṣálẹ́ òní ẹ mọ̀ bá ń ká lọ. Ó dẹ́ káàbọ̀ padà sáàyà ṣe yín dáadáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọpọ́n súnkàn mi báyìí o, èmi ló kàn, èmi ni wọ́n àwọn ẹgbẹ́ yín débẹ̀ ni wọ́n mọ̀ fi àwọn ìròyìn tòní tọ́tọ́rí yín báyẹ̀ bá pín kókálé kókákó ẹ wá nǹkan jókòó lé dáadáa kẹfẹ̀yìntì ẹ gẹ̀rẹ́sì báyìí kẹ wá nǹkan olómi tútù àti nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà nǹkan panu kémi wá mọ̀ gbé yín débẹ̀ kémi bọ́ sójú iṣẹ́ o. Báyẹ̀ ẹ bá wa pín fáwọn olólùfẹ́ yín ẹ bá fi tọ́tọ́rí wọn. Ó dá adékọ̀ọ̀kan èjèèjì alákọ̀ọ́kọ́ tá a kàn mẹ́nu lé Amẹ́ríkà là ń lọ lẹ́yìn náà làá wà dé UK ṣùgbọ́n ẹja àbí ká kọ́kọ́ dé UK náà lórí ọ̀rọ̀ ti Kẹ́mi irọ́ ẹja kọ́kọ́ dé Amẹ́ríkà lórí ọ̀rọ̀ ti Donald Trump torí kíní ó ń jẹ́ kí àwọn èèyàn wa tí ò tí ì níwèé ń bẹ kọ́kàn wọn máa gbọgbẹ́ ó ń jẹ́ kẹ́rù bá wọn ṣùgbọ́n kò sí ṣíṣe kò sáìṣe àmúròyìn wá fún yín ká fi update yín àwọn ò ka ìròyìn láti dẹ́rù bàyàn kankan kò sí ń tọ́lọ́hún ò lè ṣe ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ náà ni torí bó bá kẹ́ ẹ lè mọ̀ fura torí ẹni tí ò níwèé ní ìsìn àwọn ọmọ Nàìjíríà pọ̀ ń bẹ dáadáa tó jẹ́ wípé mi ò níwèé kò sì tí ì kógojá lórí ọ̀rọ̀ àsáìlọ́ọ̀mù ẹ̀ ní ìsìn Trump sì ti tilẹ̀kùn ó fi kọ́kọ́rọ́ pamọ́ wọn mọ bí ó fi sí ó ti ti gbogbo owó refugee pa pé anybody ò gbọ́dọ̀ wá sí kí fàsáìlọ́ọ̀mù mọ́ èyí tó tiẹ̀ wá ṣe pápá ń bárí rẹ̀ báyìí ni wípé ó ní àwọn agbófinró kan tó ń pè ní ICE ẹ gbọ́ ṣé lóòótọ́ ni ẹ bá ń kọ̀ǹfàmù ẹ wọ́n ní ICE náà ń pè wọ́n ó ti wá fún wọn ní agbára ní ìsìn láti máa lọ káàkiri torí wọ́n ní ọ̀rọ̀ yóò ti di woro sí woro wọ́n ló ti di woro sí woro báyìí ó ní kán máa wọ gbogbo kọ̀rọ̀ gbogbo ibi ìkọ̀kọ̀ tí wọ́n lè sá táwọn èèyàn lè sá pamọ́ sí tó fi mọ́ ilé ìjọsìn ó ní kán máa arrest wọn
mọ́sálásí ni o ṣọ́ọ̀ṣì ni o ó ní ká máa arrest gbogbo wọn ẹni bá ti sá lọ bẹ̀. ṣé ẹ wá rí gbogbo àwọn ibi tán dárúkọ yìí àwọn ibi tán categorize oh my god ṣé ẹ rí Trump yìí alágídí ni kò tí ẹ jẹ́ kátẹ́gùn ò fẹ́lẹ̀ rárá. ó ní kí ìjọba Amẹ́ríkà kán bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn padà sí orílẹ̀-èdè wọn. ó ní kò sáàyè fẹ́nikẹ́ni tí kò níwèé ìgbélùú l'Amẹ́ríkà mọ́. kété tí Trump dórí àlééfà ní ìjọba ti buwọ́ lu oríṣiríṣi òfin lára wọn ni eléyìí tó wọ́gi lé àtìpó ṣíṣe lórílẹ̀‐èdè náà. bẹ́ẹ̀ náà ni wọ́n ti ojú ẹ̀rọ ayélujára áàpù kan tí wọ́n máa ń lò láti fi ṣètò ìrìn àjò wọlé s'Amẹ́ríkà. wọ́n ní àwọn agbófinró ICE ti wà lójúfò báyìí láti bẹ̀rẹ̀ sí dípọ́ọ̀tì àwọn tí kò níwèé káàkiri orílẹ̀‐èdè náà o àti tòjébo lóòsà lọ́wọ́ wọn ló kú bá bẹ́ẹ̀ni tí ó bọ́ o. àwọn aláṣẹ immigration Amẹ́ríkà àwọn ti ẹnubodè ti ní agbára báyìí láti wo àwọn ilé ìjọsìn ilé ìwé ilé ìwòsàn lẹ́yìn tí President Donald Trump ti ṣe àyípadà àwọn òfin tó sọ ọ́ déèwọ̀ fún àwọn aláṣẹ ẹ̀ṣọ́ ẹnubodè yìí láti wo àwọn bíi tẹ́lẹ̀ wọ́n ti wá lè wọ ọbẹ̀ báyìí o wọ́n sì lè mú yàn bẹ́ẹ̀ wọ́n lè arrest o wọ́n níbẹ̀ wọ́n ní wọ́n máa ń pè ní off limits wọ́n máa ń pè tẹ́lẹ̀ wọ́n ní wọ́n tún máa ń pè ní sensitive areas wọ́n ní wọn ìmúyàn bẹ́ẹ̀ ní tán bá ti fura sí wípé kò níwèé bó bá ti wà nù church wọ́n ní dúró de tí ó fi jáde ni bí ò bá sì jáde lọ́dún kan mọ̀ òwúrọ̀ náà ni. wọ́n ní ṣùgbọ́n ní ìsìn wọ́n ní gbogbo ibẹ̀ náà lè wọ̀ o wọ́n ní gbogbo ibi nílẹ̀ ọ̀wọ̀ báyìí. ṣùgbọ́n àwọn kan wá ń já mi sí wọ́n ní sẹ́mi ò mọ̀ pé criminal offence ni kéèyàn mọ́ níwèé criminal offence bó wọ́n ní criminal offence ni kéèyàn mọ́ níwèé ìlú ibì kan kó wá mọ́ fandafanda bí ọmọ oníwèé mo ní eléyìí ga o. wọ́n ní criminal will no longer be able to hide in American schools and churches to avoid arrest. wọ́n á wò pé kí ló dé tán pé wọ́n criminal wọ́n ní criminal offence ni mo ní èmi ò mọ̀. wọ́n ní òfin yìí fààyè gba lílé àwọn èèyàn padà sórílẹ̀-èdè wọn ní kóyákóyá ní wàràǹṣìṣà o. wọ́n ní London policy yìí wọ́n ní agbófinró ICE ti ní agbára láti dáwọn èèyàn padà pàápàá àwọn undocumented individuals tí wọ́n lè ṣàfihàn wípé àwọn ní residence sí USA tán sì ti ń gbé bẹ̀ fún bíi ọdún méjì. bóyá ìwọ tó ní visa tí visa rẹ ti jó mo wá wò pé ẹni tó bá ṣe ẹ lọ a jẹ́ pé kò lè bá wọn nù wọ́n ní gbogbo wọn ló bá wọn ní ṣe rí ọ̀rọ̀ Trump yìí kọ́ lọ́n ṣàánú wa ni. bó wá ní tàwọn tó ti ń ṣàtìpó tẹ́lẹ̀ bó náà ṣe ti gbogbo kínní sáwọn tó ti ń ṣe tẹ́lẹ̀ ni wọn ní fọwọ́ kàn wọ́n ẹ̀ sáwọn ní wọn fẹ́ gbàmọ̀ tán fi ti ilé àtìpó sàn ní fún àwọn èèyàn láṣà iná mọ́ ni wọ́n ní ká mọ ohun tí ó ṣe kò sẹ́ni tó yé. wọ́n ní wọ́n ti bẹ̀ títí bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn oní transgender náà ń fà lọ́tún lọ́sì wọ́n ń fà láṣọ. wọ́n ní ìwọ́de káàkiri ó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà báyìí pé kí ló dé tó ṣe sọ wípé kí àwọn èèyàn mọ̀ yan choice tàn fẹ́ ẹ̀ ń bá fẹ́ sọkùnrin kó sọkùnrin òun wá sọ ó ní tó bá wà ń di rẹ̀ ní ilé ìgbọ̀nsẹ̀ tó ti rè sí ìgbọ̀nsẹ̀ ó ní wa ojú ara rẹ̀ ó ní tó bá ń bẹ̀ ó ní orúkọ tó ń jẹ́nu ó ní àmì ìdánimọ̀ rẹ̀ nù ó ní tó bá ń bẹ̀ làmì ìdánimọ̀ rẹ̀ mọ́ àmọ́ confuse àwọn èèyàn ó ní ìwọ tó bá dọ́kùnrin tó bá nǹkan gbọ̀nàgbọ̀nà ń bẹ̀ ó lọ́kùnrin ni ọmọ wà jáde kó mọ́ múra bí obìnrin mo ní so make sense ó make sense lóòótọ́ àbí ó make sense ni pàápàá jù lọ wọ́n ní wọ́n ń ti ọ̀pá pọ̀lọpọ̀lọ bọ àwọn ọmọ kéékèèké lọ́fun l'Amẹ́ríkà yín bẹ̀ yẹn ní school wọ́n ń ti ọ̀pá wọ́n ní tí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ náà ni gbogbo fúláàgì ní àwọn ilé ìjọba wọ́n ní wọ́n máa gbé fúláàgì wọn bẹ̀ fúláàgì àwọn ọkùnrin sọ́kùnrin obìnrin sóbìnrin wọ́n náà máa gbé fúláàgì wọn bẹ̀ wọ́n ní nídìí èyí wọ́n ló ti fa gbogbo fúláàgì ó ti pàṣẹ kan fa gbogbo fúláàgì wọn wálẹ̀ pé fúláàgì Amẹ́ríkà nìkan ló ń gbọ́dọ̀ rí mẹ́mu ní ìwo náà ní fúláàgì wọ́n ní galegale wọ́n ti pọ̀ jù wọ́n ní wọ́n ń gun àwọn normal people sáwọn ò normal ni wọ́n náà ń gun àwọn normal people gàràgàrà. mo ti rí fídíò kan láàrin tọkọtaya tí ìyàwó sì ń fi tó sì ń pe ọmọ rẹ̀ ọkùnrin tó sì ń pè bí obìnrin tó sì fẹ́ máa fi agídí abalọ àbábọ̀ wọ́n rí i pé ìyá náà ti join wọn ṣùgbọ́n ó ṣe kúkú join wọn kó tó marriage lójú rọ́mọ bí
ọmọ náà ló wá fẹ́ da orí ẹ̀rù bí wọ́n bó o bá ti join wọn kó tó wọnú ìgbéyàwó ni sóòrọ̀ ọmọ ilé ìbí sóòrọ̀ ọmọ fẹ́ da orí rẹ̀ rù tó ń pe ọmọkùnrin tó ní kó mọ́ ríra rẹ̀ gẹ́gẹ́ bí ọmọbìnrin kí ló dé tílé ayé wa rí báyìí èmi gbé fún Trump lórí eléyìí o mi ò yéètì kankan nù wọn o n tó bá wù ọ́ tí kádàrá rẹ̀ rọ̀ mọ́nu ṣùgbọ́n mo fọ́ọ̀sì èèyàn míì mo confuse wa ó ń confuse wa lẹ́ẹ̀kan náà ni Bobrisky náà bá gbẹnu sí torí àwọn èèyàn ń bí pé sí Amẹ́ríkà ló wà ní mi ò mọ bí ọmọ rò pé UK náà ló wà ní wọ́n wá ń pa kéèsì rẹ̀ sí pé bọ́ọ̀ bá tí ì lọ Amẹ́ríkà mọ́ tí ì lọ báyìí o wọ́n ń wá irú yín bẹ́ẹ̀ ló wá ní irú tó ń kọ́ náà ń wá o gọ́mọ̀ pariwo wọn lórí o òun ti paradà tó ń wo gbogbo àmúyẹ lòun ti ṣe òun ti ní procedure wọ́n ti ṣéǹjì gbogbo ẹ̀ mo ní wọ́n náà ti ṣéǹjì gbogbo olóbìnrin lẹ̀ ń wò yìí mo ló dáa bẹ́ẹ̀ o ó ní nídìí èyí ó tiẹ̀ tún wá ń dúpẹ́ wípé wọn sábàánù kọkùnrin máa fẹ́ ọkùnrin kóbìnrin máa fẹ́ obìnrin mo wá ní kí wá ní Trump lóhun ṣe ó ní wọn báànù gbéyàwó wọn mo ní ṣé ìwọ ló ṣòfin àbí Trump Bobrisky kí wá náà báànù lára wọn ó dáa a mọ̀ fún yín lọ́pdéètì bá ṣe ń lọ lọ́rọ̀ kan gbogbo ẹ̀yin tí ọmọ Nàìjíríà tẹ̀ wà ní Amẹ́ríkà àwa náà ń gbàdúrà fún yín ẹni tí ò tí ì níwèé o torí ẹni tí ẹlòmíì tí ò tí ì níwèé tó sì jẹ́ wípé ó kàn kú bí ìpele bíi mélòó kan tí ó fi níwèé nìkan ní irú kíní bá ìṣẹ̀lẹ̀ báyìí ẹlòmíì ti fẹ́ẹ̀ níwèé ẹ̀tàn ó ti ṣe àmúyẹ tán ó kàn ń retí èsì ni kó ló ń mọ̀jẹ̀ kán fi tí wọn kàn fi kó bárò àwọn èèyàn yẹn báyìí kó ló mọ̀ fi kàn ẹbí tó tiẹ̀ ti wá di oníworo sí woro báyìí ẹ máa wọnú ṣọ́ọ̀ṣì ẹ̀rì máa mú wọn kò wá sí hiding place kankan fún èèyàn kankan mọ́ báyìí náà tó sì lọ náà tó jẹ́ wípé bóyá wọ́n kàn fún wọn ní 1 year wọ́n ti jó 1 year tán ṣùgbọ́n àwọn ará Canada wọ́n ti ní àwọn ò ní gbà kéèyàn kankan wọlé sọ́dọ̀ àwọn o wọ́n ní àwọn ti mọ̀ wípé ọ̀dọ̀ àwọn náà máa lé wọn sí ẹ sì mọ̀ wípé Trump náà sì rèé Trump náà ti ṣe ìkìlọ̀ ní kíkankíkan wípé òun ó fojú Canada hàn èèmọ̀ ó ti ẹ̀ ń sọ́ngbà kan tí fi ń ṣe é tó ní kán wá darapọ̀ mọ́ àwọn kan di 54th state kan náà kí orílẹ̀-èdè wa di ìpínlẹ̀ ẹ rí i pé Trump yìí ó forí gbálẹ̀ gan ni lọ́rọ̀ kan ìjọba Nàìjíríà náà wọ́n ti kàn sí Trump o wípé ìbáṣepọ̀ tó wà láàrin àwọn àti Amẹ́ríkà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè irrespective of ẹni tó wà lórí oyè wọ́n ní kó má bàjẹ́ o wọ́n ní àwọn wà fún Trump àwọn wà fún Amẹ́ríkà o tó bá wà fáwọn náà ní o mo ní ó dà bẹ́ẹ̀ àmọ́ wò bóyá Trump náà ó dà wọ́n lóhùn ṣùgbọ́n Trump ti gbé àwọn ìgbésẹ̀ kan báyìí o tẹ́lẹ̀ àwọn èèyàn ń pè ní rhetorics wọ́n ń pè pé bóyá ó kàn ń ja bígbà téèyàn bá ń jánu pé ó ń sì rànran ni eléyìí ó ti kọjá rànran o gbogbo ohun tí Trump fẹ́ ṣe bẹ́ẹ̀ náà láwà mú ìkan lára àwọn ọ̀dọ̀gbọ́n wá fún yín tó ṣàlàyé ẹ̀dẹ́lẹ̀dẹ́lẹ̀ wípé tí ààrẹ tiyín náà bá jáde tó bá sọ wípé Nigeria first gẹ́gẹ́ bí Trump ṣe sọ wípé American first pé gbogbo ohun tó ń bá máa ṣe gbogbo mùdùnmúdùn inú ìjọba àwọn ọmọ Amẹ́ríkà ni ó kọ́kọ́ jẹ́ pé ó ti tó táwọn ti sin orílẹ̀-èdè ó ti kúrò nínú àjọ Paris kínní ó ti kúrò ńbẹ̀ ó ti kúrò nínú àjọ WHO gbogbo ibi tí wọ́n ti ní agbára pé àwọn lè dá ṣe ẹ̀yin lẹ nídìí àwọn ò nídìí yín is a strong signal látọ̀dọ̀ Trump olórí tó bá lè gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ìsìláwà àmọ́ t'Amẹ́ríkà jẹ́ lóòótọ́ Amẹ́ríkà sì jẹ́ nǹkan àmọ́ fún yín bó bá ṣe ń lọ ẹ̀ bá ń tẹ́sí ilé abẹ́rẹ́ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu analyst ọ̀jọ̀gbọ́n tí wọ́n tán ṣàlàyé ẹ̀ fún adélẹ̀délẹ̀ yóò yíya ẹ̀ bá ń tẹ́tí lẹ́kọ̀ọ́. These are perhaps we are seen as rhetorics. However, now it's becoming obvious that they are real, and he means to carry this through in his last lap of the presidency. So therefore, it is only expected that in America, leadership is defined strictly by American interests, sovereign and national interests, and nothing else. We tend to be, as observers, having a feeling of morality. We expect this to be like that, this is not to be so. So we are guided by sentiments. Americans generally are guided by nationalism. And that sovereignty and nationalism defines a lot of actions that previous presidents have taken.
And that's why you would also see that America's foreign policy generally is backed by very strong military presence on the global scene. And therefore, the expenditure in America's military arsenal, acquisition, deployment, improvement, and what have you, has always been very, very high, perhaps the highest ever, beside maybe science, technology, and innovation. This is because America believes she is the best in the world. She has to reach out. She is everywhere. And so some of these policies, yes, we might find them a bit difficult to accept or understand in the first place. But to America, that is what serves its purpose. When Trump, for instance, says he is going to tax American citizens less, but impose tariffs on other nations to pay for what he is unable to collect from citizens, you can begin to see the balancing of a leader, thinking much more about the welfare of his citizens vis-a-vis what he can garner from outside. Imagine someone waking up to say he is going to impose external revenue drive on other countries, just like that. And is not also very far from his statement of, I want to acquire Canada as the 51st state, because to him, Canada has become a burden to America. And why would he not just erase the very long borderline that simply exists on paper? Physically on the ground, Canadians and Americans live literally like in the same country. So for him, he has squarely looked at this and said, Canada needs to be the next state in America. There has been too much smuggling, so much corruption across the border, so much insecurity, and control has been almost impossible for obvious reasons of contiguity and what have you. And what is the population of Canada? So this is surely a decision that will look very offensive, very, very offensive to so many people. But for Americans, that is how they acquired their states. Because America did not start with the number of states we have today. America acquired states over time. And the last being Alaska. You could see Alaska belonged to the Soviet Union. And America simply walked up one night, negotiated, and bought the territory. Today, America is relying on Alaska for so many things. And when, for instance, Trump says, tomorrow, I am going to drill more oil, surely Alaska is one of the targets to supply more crude to America. And so it's defining a lot of things that we will take for granted or morally wrong. Ó rẹ káàbọ̀ padà ní pápápá àwọn gba ọ̀dọ̀ ti Kẹ́mi Badenoch lọ o, èmi náà ti ṣe àlàyé díẹ̀ o, inú stúdíò láwọn gbà lọ ní ìsìn. Mo perí ọmọbìnrin kan fún yín, Ayọ̀ ní Arise TV. A gbọ́rọ̀ lẹ́nu Rufai, gbọ́ nípa ti bàtà ẹni tó kó bá Akínwándé tán ló kó bàtà lọ, oníbàtà sọnù. Mo sì like báwọn yẹn ṣe bá ń dá lónìí comment section, yóò dáa fún gbogbo yín. Ó ń jọ bí ẹni pé bàbá rẹ̀ àbí ìran rẹ̀ náà iléeṣẹ́ Ọlọ́run wọn sọ ọlọ́pàá rí. Lọ́rọ̀ kan, àwọn èèyàn ti wá ní kí ìsọ̀rọ̀ bàtà lélẹ̀ gbogbo yín tẹ̀ ń tutukutu. Ilé ìkọjọ́ ọ̀rọ̀ bàtà, ó kọjọ́ aago wo ní Kẹ́mi ò lè rà. Ó kọjá ọ̀rọ̀ bàtà, ó kọjá ọ̀rọ̀ aago, ìdíbàjẹ́ tó wà ńbẹ̀ ní kẹ́ ẹ jẹ́ kán àdírẹ́sì. Wọ́n lọ́gẹ̀dẹ̀ ń bàjẹ́ ló ń pọ́n. Ó rẹ̀ bá ń tẹ̀sí ilẹ̀ agbára, ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Rufai, ó disappoint mi o. Àbàtì náà rèé, kò tiẹ̀ disappoint mi torí mo ti mọ̀ pé a kò lè sọ ju bá náà lọ. Ẹnu ti ń kùn. Ṣùgbọ́n Kẹ́mi Badenoch ti wò ó ti kó sí lórí. Ṣùgbọ́n Ayọ̀ ọmọbìnrin yẹn ó sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá, àti bàbá wa Dayọ̀ náà àwọn náà sọ̀rọ̀ tó mọ́gbọ́n wá. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ní sísẹ̀ntẹ̀lé ká gbọ́rọ̀ lẹ́nu wọn. On behalf of all aggrieved Nigerians, he has now finally returned the shoes and he hopes that it fits. Rufai. Yes, Kemi. Yes. Yeah, there it is. He says, on behalf of every proud Nigerian who felt genuinely hurt by those unfounded, disparaging remarks about the Nigerian police, we buy back the stolen shoes and watch. Yes. I hope it fits. No, that's good. Kemi, yes. We've returned it now, yes, so you can't say anything again. But I know this was just very cheeky. It was so cheeky. It was so cheeky. But I think the most important thing is, see, a lot of people, and I think there's a sense of Nigerians have been hurt a lot. They are very anti-establishment now, and they get very touchy. So when you condemn the government and you put nuance and perspective to it, they say, oh, you shouldn't. The thing with Kemi, we are not saying that what Kemi is talking about is not happening. A lot of people, you see, trying to make a nuanced analysis in Nigeria is very difficult because people only hear one thing. How do I know? Go to a newspaper shop. You see people just pick the headline.
there used to be some people in the Badenoch, Baba Kasagba, Adiku Ba, Kinileti, Ogbaleti, and they run with that headline. What we are saying is, Kemi here in this regard is playing a game. Because there's no nation in the world that don't have those things. The UK too has theirs. They have their problems with the Metropolitan Police that will see people, institutional, crisis where a police officer was a woman. But she now deliberately focusing on that game, denigrating Nigeria deliberately to be able to make Britain look at the moral beacon of. That's what I have a problem with. Right. And that's why when you see that she was asked a question on the Metropolitan Police, she was not even asked about Nigerian police before she answered and said, so it's a game. So, but now, in the cheeky mood of comedy, we have returned the shoe. I'm sure Kem is not probably going to take the shoe. No, I mean it's just cheeky. It was the ball. One second, quickly on the second. It's a big statement. Yes. It won't take away the experience she had because you can buy the shoes or replace the shoes. Yes. But what her brother felt in the hands of the Nigerian police cannot be eroded. It was quite cheeky. I laughed so much. Yeah. One. What Mr. James Akinwande is pushing across is that, look, Nigerians considered Mrs. Badenoch bad enough. So he said, look, you've been bad enough. So your cry is about a shoe and wristwatch. Take it back to your brother. Yeah. Well, we don't know whether, the brother will still be able to make use of those things. That's number one. Number two is the talent of Nigerians for comedy. We try to make a joke out of everything. Even if there is a tanker, falling off and people dying, you go and check social media, Nigerians will create some funny video out of it. Our optimism, the capacity to look at the funny side of life is unmatchable. And in the case of Akinwande, we're a perfect case of becoming something by maybe osmosis or association. The report says he's a friend of Kenny Black. He's also a friend of AY Makun. But he's a legal representative, he's an artist manager, so he's almost also becoming a comedian. Yeah. When he's not doing legal matters again, he already has found a new vocation. Yeah. And his central point is coming bad enough. All right. Bad enough. Let me start by saying that I'm very proud of Kemi Badenoch. The father was a friend of mine, and you see, I always say she's her father's daughter. The father was a medical doctor, but very much interested in politics. And he used to take me on personally on any current issue because I was a columnist there. So, and you should not take what Badenoch is saying out of context. And let me tell you a bias that I have. I'm Yoruba, she's Yoruba. I take exception to someone like the vice president telling her that she should remove her name, Kemi. I do not like that. And I take exception again to the presidential spokesman saying that she's demarketing or denigrating Nigeria. You see, we should not personalize or ethnicize what is on the ground. I say again that I'm very proud of her, that a citizen of a former colonial country is aspiring to be the Prime Minister of England, not like Sunak did. She's entitled to her opinion, and she's entitled to talk of her experience. She did not grow out in a vacuum or drop from the skies. And Nigeria is not utopia. Read Nigerian newspapers. They say far worse things about Nigeria, and they are not demarketing Nigeria. They are trying to be hard so that the situation can improve. So on that score, I try to be objective on this topic, but I tell you, I have a soft spot for her, and I'm very proud of her with her achievement. And I pray she becomes Prime Minister of her former colonial master. That will be a great achievement. That's my take for now. ṣé ẹ ti rí èmi mọ́ láìkí irú àwọn èèyàn báyìí ó ní kò sẹ́ni tó lè yọ ìfẹ́ Kẹ́mi Badenoch lọ́kàn o ṣé ẹ rí àwọn mẹ́ta yòókù àti ayọ̀ gan náà àwọn ń fọgbọ́n dọ́gbọ́n torí iṣẹ́ àwọn gbaṣẹ́ lọ́dọ̀ ará ìṣìní kán mọ́ lé wọn lẹ́nu iṣẹ́ ṣùgbọ́n ẹni analyst ni wọ́n máa ń pè wá láti ta ni àwọn tó máa ń pè ní freelance ni bàbá ìsòkòdòrò ọ̀rọ̀ pé ó ní soft spot fún kò sí sẹ́ni tó lè yọ ìfẹ́ ẹ̀kọ́ ní ọkàn ó sọ̀rọ̀ yóò bá rí. ó dẹ káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn o kò tún sí àtúnwé asánmọ́ àmọ́ wò ó bóyá Kẹ́mi náà ó sọ nǹkan kan gbogbo ọ̀rọ̀ tí yóò bá sọ ó sàtì ọmọ Yorùbá ní. ó dáa ní báyìí ẹjẹ́ tara ṣàṣàkà dé South West Adọ́sùn Ògùn Ọ̀yọ́ gbogbo ẹ̀ náà láfẹsẹ̀ àrẹsẹ̀ pa wa níbi tá a ti gbọ́ tán ní 2,000 àwọn ọ́fíìsì Àmọ̀tẹ́kùn náà ti dà sí àwọn inú igbó báyìí o àwọn Ọ̀ṣun representative wọn wà níbẹ̀ Ògùn Oǹdó
mo ní Ọ̀yọ́ ńkọ́ lọ́dọ̀ Mákindé wọ́n ní gbogbo wọn náà ni wọ́n dọmọpọ̀ Mercy tí wọ́n ní káwọn èèyàn wọn wọnú gbómu nísàn gbébọn gidi fún wọn láti gbéná kojú àwọn agbésùnmọ̀mí tí wọ́n ní wọ́n ń ṣàtìpó nínú oko àti inú igbó ilẹ̀ Yorùbá o àbí àtìpó náà lánàá ń ṣe ṣùgbọ́n Trump ti lóhùn ò ní fààyè àtìpó lẹ̀ mọ́ kò sásà ìlọ́ọ̀mù mọ́ àwọn gómìnà yìí náà ti ní àwọn ò ní gbà kí àwọn agbésùnmọ̀mí wọ́n wá sí àsáìlọ́ọ̀mù nínú oko àwọn. ṣùgbọ́n ìbéèrè táwọn ọmọ Nàìjíríà wá ń bira wọn ni pé ǹjẹ́ àwọn àmọ̀tẹ́kùn yìí ṣé wọ́n ní àwọn nǹkan àmúyẹ tó dojúkọ àwọn agbésùnmọ̀mí tí wọ́n nìkan rèé dojú ìjà kọ nǹkan ìjà olóró. ọ̀gá àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ọ̀ṣun dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀ṣun pé ó fààyè gba àwọn láti máa fọwọ́ òfin mú àwọn táwọn bá mú nídìí iṣẹ́ ìbàjẹ́ láìṣe wípé àwọn ṣẹ̀ṣẹ̀ hand over wọn fún ẹ̀ka agbófinró míì wọ́n ní àwọn lè cháàjì ọ̀daràn sí kóòtù báyìí. bẹ́ẹ̀ náà ló tún fi àǹfààní yìí rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba pé kí wọ́n máa gbàgbé àwọn gbogbo ìlérí tán ṣe pàápàá jùlọ lórí ọ̀rọ̀ sophisticated weapon tán lè fi dojú kọ àwọn agbésùnmọ̀mí torí nǹkan gbé dání. wọ́n ní tí òfin sì fi àyè gbà wọ́n káwọn máa gbé ìbọn ẹlẹ́nu ọlọ́pàá gígùn ni wọ́n ní kàn tó kì kán mọ́ ti dáná yá wọn. wọ́n ní kẹ́ ẹ jọ kẹ́ ẹ bá wọn tún èrò yẹn pa pàápàá jùlọ tó tiẹ̀ ti wá di wípé gbogbo àwọn ìpínlẹ̀ Yorùbá wọ́n ti ń fọwọ́sowọ́pọ̀. bẹ́ẹ̀ náà ládé Ògùn ọ̀gá wọn ní Ògùn state náà dúpẹ́ lọ́wọ́ gómìnà fún àtìlẹ́yìn wọn tí wọ́n ń ṣe fún wọn. bẹ́ẹ̀ náà ló ní kí wọ́n jọ kí wọ́n bá wọn wá àwọn ohun ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé téèyàn fi máa ń wo àyíká lọ́ọ̀kan kéèyàn tó débi téèyàn ó ti lọ bá ọ̀daràn kéèyàn ti ẹ̀ rí ipasẹ̀ wọn nígbà téèyàn bá ń tọ ipasẹ̀ ẹran nínú igbó téèyàn bá ń dẹ ìsà wọ́n ní kán fún àwọn láwọn surveillance materials táwọn ó fi mọ́ rí wọn kán tó débẹ̀ kán lè mọ báwọn ó sì ká wọn mọ́bẹ̀. mo ló tiẹ̀ da. bẹ́ẹ̀ náà ni òun náà tún fẹnu bá wípé kán jọ ó ní kán ṣe àyàn àwọn ọ̀pá àbọ̀n gidi fáwọn tó kojú wọn mo ló dáa bẹ́ẹ̀ torí èèyàn lè lọ kojú àwọn agbésùnmọ̀mí àbí ìṣe àwọn agbésùnmọ̀mí táwọn rí àwọn lákúráwá nǹkan kan ráwọn nǹkan ológun nǹkan ogun tó fi ń jà ní. ẹ jọ̀ọ́ o ẹ mọ́ fi ẹ̀mí àwọn èèyàn wa ṣòfò ọmọ Yorùbá láwọn tẹ̀ ń kó lọ yìí o ọmọ Yorùbá ní sàmọ̀tẹ́kùn o ẹ mọ́ fi ẹ̀mí wọn ṣòfò. èmi tí ẹ wá ń gba àwọn gómìnà níyànjú àti t'Ọ̀ṣun àti t'Oǹdó àti t'Ògùn àti t'Ọ̀yọ́ àti t'Èkìtì àti ti ṣé kákàtì lọrin náà mọ́ Kwara gbogbo ẹ̀yìn tí ibi tí àwọn àmọ̀tẹ́kùn bá ti ń operate ẹ jọ̀ọ́ àti Lagos náà ṣé àmọ̀tẹ́kùn ti ẹ̀ wà ní Lagos ẹ bá fi eléyìí ṣe test run ẹ̀wọ̀n tó lórin bá fẹ́ kọrin yóò ní mic test test mic test mic ẹ fi eléyìí ṣe testing mic lórí ọ̀rọ̀ ti state policing ẹ fi ṣe testing mic ẹ equip àwọn ará bíi dáadáa mọ́tò gidi ní kẹ́ ẹ gbé fún wọn. mo rí ibo ni mo tiẹ̀ ti rí lọ́dọ̀ Dàpọ̀ náà ní ẹ bá ń tẹ̀sí ilé agbára àwọn ti Dàpọ̀ wọ́n gbìyànjú lógùn state o wọ́n ti ẹ̀nà recruit àwọn èèyàn gan ni 1000 people wọ́n tún fẹ́ recruit mi báyìí ṣùgbọ́n ẹjọ́ ẹ mọ́kàn recruit wọn láì gbé iṣẹ́ láì fún wọn ní àwọn nǹkan ìjà security ṣe kókó ní number 1 nínú gbogbo ohun tí olórí gbọ́dọ̀ ṣe fún ọmọ ẹ̀yìn àti àwọn aráàlú èèyàn gbọ́dọ̀ secure orírun rẹ̀. ẹ jẹ́ àwò bó ṣe lọ níbi tí ó dà pé last year náà ṣe léyìí o ní Ogun State ẹ jẹ́ àwò bó ṣe lọ pápápá àròjọ mùsùlùkùn bá a bá padà dé a mọ̀ wọnú ìròyìn míì. náà rẹ̀ ti rí yan o ní pápá àpẹja wá dé ọ̀dọ̀ agbẹjọ́rò Diezani o níbi tó ti sọ ó ní kọ́mọ́dà lúrúpọ̀ mọ́ sápá o
ó ní $53 million tí wọ́n ní ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà dá padà fún Nàìjíríà tán sọ pé wọ́n gbà lọ́wọ́ Diezani, ó ní kì í sọ́wọ́ Diezani náà ti gbà ó ní arákùnrin kan wà wọ́n fẹ̀sùn kan arákùnrin kan náà kì í ṣe Diezani nìkan náà fẹ̀sùn kan bó ti jẹ́ pé arákùnrin àti Diezani wọ́n ní ọwọ́ wọn wọ ẹ̀wọ̀wọ́ àlùkò náà ń pè é bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ agbẹjọ́rò Diezani ló sọ̀rọ̀ wípé kì í ṣe ọwọ́ client òun náà ti gba $53 million yóò bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ bí ìròyìn náà ṣe lọ. Counsel to a former Minister of Petroleum Resources, Diezani Alison Madueke, has said that his client did not acquire the recently repatriated $52.88 million said to be Galactica assets. On January 10th, the Nigerian and United States governments signed an asset return agreement on the $52.88 million recovered from the Galactica assets, purportedly linked to Alison Madueke. Ozokome said Alison Madueke's name was attached to the assets to sell the storyline and tarnish the image of the former minister using a bouquet of consistent, persistent, and unrelenting cocktail of falsehoods and misinformation, adding that the said Galactica yacht was acquired by Kola Aluko, a Nigerian businessman who he said had been in the oil and gas business before Alison Madueke became minister. I mean, we're seeing Michael Zokome here, defending his client. And we see these sort of stories, and there's always the trial by media, as always. But, it's good that Michael Zokome has detailed what he believes his client, is guilty of or not guilty of. Quite quickly. Okay, so let me take the first story on. I mean, Michael Zokome definitely will, defend his client. All we just know there was a repatriation of some money that was said to be of corrupt money, from Nigeria. So he's making clarity. He's clearing the air on that. This has to do with Kola Aluko and everything. But the argument is also that Kola Aluko and Alison Madueke, we're both associates one way or the other. Well, one of his arguments, can I just make that argument quickly? He said something about, the NNPC or Alison Madueke. Yeah, and she wasn't the, NNPC GMD, and the yacht was not associated with her. And it was clarified in his submission. Clarified, right? But the argument other people are also making, to a large extent, is that there have been associations. Kola Aluko also has been dealing with his cases, differently and all of that. But for me, yes, good one by Sarah, but also, let me stretch it one step further. That's the delusion a lot of Nigerians think. And sorry, no offense to Sarah. You think America, with their own interest, will give up assets of Nigerians when they have interest in those assets. It's a high level of delusion. ẹ wo ẹjẹ ń gbámú àbàtì lẹ́nu jàre kò sáàyè nǹkan tí ò sí ní òtún mọ́ sọ́ńbẹ̀hùn òótọ́ ọ̀rọ̀ ni ayọ̀ sọ́ńbẹ̀hùn torí ọ̀rọ̀ ayọ̀ lèmi fẹ́ mọ́ gbọ́ ní ìsìn Rufai náà gbìyànjú kéèyàn tó lè ní kí orílẹ̀-èdè kan ràn lọ́wọ́ láti mú olè tó jí nǹkan nínú orílẹ̀-èdè òun náà ó ti ṣe ribiri yóò ti ṣiṣẹ́ ribiribi òun náà ó sì ti fi àwọn ìlànà kan kalẹ̀ débi wípé àwọn olè yẹn gan wọ́n ní lè lójú oorun nínú orílẹ̀-èdè tọ̀ntàn ti jí owó yẹn kì í wá ṣe wípé ẹ wà mọ́ gbọ́kànlé orílẹ̀-èdè Amẹ́ríkà pé àwọn ní ká máa bá yín mólè àwọn ní ká máa bá yín mólè àwọn gan tí ìmọ́lẹ̀ inú kí wọ́n abẹ́rù kí wọ́n jalè ńbẹ̀ náà wọ́n tí ìmọ́lẹ̀ tiwọn náà tán kí Nàìjíríà náà ṣe pápápá lórí ọ̀rọ̀ ti Diezani lọ́ọ̀yà rẹ̀ ní sọ̀rọ̀ yìí ó wípé kì í ṣe ọwọ́ oníbàárà òun náà ti gba $52.8 million wọ́n dárúkọ wọ́n fẹ̀sùn kan àlùkò kan wọ́n náà ra ọkọ̀ ojú omi ọlọ́yẹ kan oríṣiríṣi báwọn ṣùgbọ́n gbogbo àná la mọ̀ wípé Madueke Diezani òun ni mínísítà fún petroleum gbà náà abẹ́ ẹbẹ̀ náà làlùkò wà abẹ́ rẹ̀ làlùkò wà bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ olórí NNPC gbà náà dà gbogbo wọn ló yẹ kán rọ́ sẹ́wọ̀n
ó dá ẹ káàbọ̀ padà o ẹjẹ́ àpò mẹ́hùn ẹjẹ́ wá lọ tààràtàrà sí ọ̀dọ̀ ààrẹ Tinubu tán dá sí ọ̀rọ̀ Wike àti Fubara kí láàrẹ Tinubu sọ o ẹ wá gbọ́n tá ààrẹ Tinubu sọ o ààrẹ ní àwọn àtẹnumọ̀ jà àti pé ìjà tẹ́ ẹ bá jà títí tó ti wá fẹ́ mọ́ mú progress padà sẹ́yìn ọkọ̀ tó ti ń lọ wájú tẹ́lẹ̀ tó ti fẹ́ mọ́ mú rìvásì wọ́n ní ìmọ̀ jogun omi ni o wọ́n ní torí kí ẹ lè rí oore nínú ìṣèjọba pé káwọn méjèèjì kan rè jogun omi ṣùgbọ́n nígbà tí mo wo ibi tí Fubara jókòó sí mo rí wípé eléyìí ò tí ì ṣetán àti gbọ́ràn sí ìyàn kankan lẹ́nu ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Fubara lẹ́nu ààrẹ Tinubu náà ká tó wá mọ̀ bá ìròyìn bá ní pẹ́. The love we have for you, the respect we have for you, is just for you to say you're behind that meeting. We should go back and continue the consultation with a timeline so that this issue of resumption of oil operation in Ogbeni land will commence. I can assure you that we'll give you all the necessary support to make you succeed in this assignment that other government has failed to achieve. The National Security Advisor, who also spoke, commended the Ogoni people for their trust in President Tinubu for embracing dialogue as a path to meaningful progress and enduring solutions. Your Excellency, the presence of this delegation is a testament to the Ogoni people's readiness to engage constructively in the pursuit of peace, justice, and a sustainable development. Their willingness to participate in this dialogue reflects a shared hope for meaningful progress and enduring solutions. We cannot in any way rewrite the history, but we can correct some anomalies going forward. Let us put the grievances of the past aside. It cannot heal the wounds, but I know what to do in the memory of our beloved ones, so that their sacrifices will not be in vain. ó dá o àbọ̀rẹ́ o àwa mọ̀ wo Wike lápò ọ̀tún Fubara lápò òsì ààrẹ láàrin bóyá jà ó parí síbẹ̀. ó dá o náà lẹ́sìn gbọ́ yẹn o kọ́lọ́n sáàjẹ̀ kan jẹ́ ogun omi ṣùgbọ́n nínú oṣù kejì on the 10 of February tí n bá ṣe mistake on the 10 náà fi ẹjọ́ sí báyìí ní Supreme Court ibẹ̀ gangan lógún ó ti mí gbogbo ohun tí ń jà rìnrìn yìí ọjọ́ náà láàmọ̀ kúlẹ̀kúlẹ̀ láàmọ̀ bí tá à ń lọ lórí ọ̀rọ̀ Rivers State ó ti kọjá ọdún kan tó ti jọ ń bára wọn fà tí ò tóra wọn báyìí Supreme Court lẹ́yìn Supreme Court wọn níbòmí ìtàn gbẹ́jọ́ lọ mọ́ Apex Court nù. ó lè jẹ́ àlọ́ tààràtàrà sílé ìgbìmọ̀ asòfin o níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sẹ́ńsọ̀ tó sì sọ pé àwọn ogun ààrẹ Tinubu gbọ́ wọ́n ní kí ló ń dá sẹ́ńsọ̀ dúró pé báwo làwọn ò ṣe ní mọ iye àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ wípé iye tí àwọn àjọ ilẹ̀ òkèèrè ń pè ọmọ Nàìjíríà estimated wọ́n ní ó ṣe wá jẹ́ iye yẹn níjọba náà ń lò pé estimated ò ń ṣe fígọ̀ téèyàn ń gbọ́kànlé. ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò bóyá sẹ́ńsọ̀ yóò tó wáyé bóyá wọ́n mẹ́nu lé sẹ́ńsọ̀ torí èmi ò rí provision nínú sẹ́yìn ti study budget ẹ ti study ẹ̀ èmi ò rí provision ẹlẹ́ni study ẹ̀ nítorí pé àwọn wá Yorùbá nìsan ẹ jẹ́ jẹ́ àmọ́ báwọn fojú sí ti ń lọ Nàìjíríà torí ẹ̀ la ṣe ń kàròyìn fún yín o àwọn kan ò fẹ́ gbọ́ nǹkan kan pa Nàìjíríà o nítorí àwọn òmìnira ṣùgbọ́n nínú bẹ̀ láti fẹ́ gbòmìnira bó la ṣe ní sọ̀rọ̀ Nàìjíríà ara tó jẹ́ tó motivate èmi láti máa sọ́nu o láti máa fún yín ròyìn o ànímọ̀ ń pa sẹ́ńsọ̀ wọ́n ń sọ̀rọ̀ state police àbọ̀n dá sí wọ́n ń sọ̀rọ̀ politics aláàṣẹ wọ́n ń sọ̀rọ̀ palliative a ní kò kàn wá a ní òmìnira ló sáà kàn wá òótọ́ ni òmìnira ló kàn wá ṣùgbọ́n tán fi gbẹ̀yìn gbẹ́bọ jẹ́ ara tó tì wá dé ọ̀rọ̀ politics náà rèé o ìkórìtà tá a wà yìí àníbọn ṣe àwọn agbèrò ní ṣe àwọn ọmọ ta ní ṣe politics ẹ wá wò báyìí gbogbo wọn tí ń rúùlù báyìí látara politics ṣé ìwà ọmọ ta ò jẹyọ lára wọn torí pé àwa torí wá pé aláàṣẹ aláàní dá sí. èmi sì ti sọ rí pàápàá jùlọ lórí ọ̀rọ̀ state policing mo ní tán bá ń ṣe ẹjẹ́ kan ọmọ Yorùbá nìsan bá ń ṣe o ẹni kò kàn wá ẹjẹ́ kan bá ń ṣe o ṣé ẹ rí àwọn kan tí ń lé ẹnu tó yẹ pé owó làwọn ń wá tán láwọn ní ọmọ ogun 150 million kìíní kan yún wọ́n kó àwọn ọmọ wọn bẹ̀
àwọn ọmọ wọn ní ó wà padà jẹ́ ó nira. Ẹ wo èso tí ọlọ́pàá ń so ní ìsìn bọ́n ọmọ Yorùbá nìsàn bá wà ń bẹ̀ á ṣèso rere yóò tètè jẹ́ aráyè lọ àti ẹ̀gbọ́n ti politics ní ìsìn ó ṣòro ó ṣe. Wọ́n máa ní àgùntàn tó bá bá járì yóò jẹ̀gbẹ́ ṣùgbọ́n mi máa ń béèrè pé kí ló dé tí ajá náà ò ṣe jẹ oúnjẹ àgùntàn tó jẹ́ pé oúnjẹ ajá ni àgùntàn ń jẹ. A ní ìdí láti máa fojú sí bá àti ẹ̀bọ̀n dá sí ẹjẹ́ á máa fojú sí ká máa bùn yín gbọ́ kẹ́ ẹ máa mọ bó ṣe ń lọ. Wọ́n bá ń ṣe sẹ́sọ̀ ní ìsìn nígbà kan káyìn. Ẹ mọ̀ ṣe bàbá ńlá mistake o nígbà kan káyìn kí ni wọ́n kàn káyìn bí Yorùbá ni. Ibẹ̀ náà ti dá wa mọ̀ papọ̀ tó yìí. Ẹ mọ̀ pé àwọn bàbá kan náà àwọn Yorùbá wọ́n ti tẹnu àbùkù lù wá pé mélòó gan làwọn tó fẹ́ lọ. Ẹ jẹ́ kà á ẹ jẹ́ a máa fojú sí inú ibi tá a ti fẹ́ kúrò yìí. You cannot èèyàn gba freedom in isolation. Èèyàn gba bàbá ní tiẹ̀ bọ́n ṣe nǹkan kan wọ́n ń dìbò àkúbọ̀n dì í ṣùgbọ́n láwọn nǹkan kan tí ó affect tàbí tí ó hèdì àti tètè tí ó hèdì ìrìn àjò wa sílẹ̀ òmìnira. Ẹ jẹ́ a fojú sí kò kàn mí níbọn dá sí nǹkan pálí Nàìjíríà sì wà lọ́ọ̀rẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn títí ẹ̀ mọ́ ti àwa tá a wà lórí ẹ̀rọ ayélujára ọ̀pọ̀lọpọ̀ àwọn tí mọ́ ti kọ́lọ̀ mọ́jẹ̀ kan ti ẹlòmíì wọná. Nàìjíríà dá yóò wà sórí ẹ̀rọ ayélujára yóò wà ṣépè fún Nàìjíríà kò ní dá fún kò ní ṣe kinní kan o. Ó ti ń palẹ̀ mọ́ o. Ìmọ̀ lọ Nàìjíríà lóòrèkóòrè bó ebi ilẹ̀ Yorùbá lòun lọ kì í sẹ́nu Nàìjíríà ṣe yàbọ̀ sí Nàìjíríà ló bá wọ́n parọ́ kan ra wọn. Tá a bá ń tètè sòótọ́ fúnra wa ni ó jẹ́ kí ká mọ ibi tí ọ̀rọ̀ kù sí. Ọmọ Nàìjíríà ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí ṣùgbọ́n a gbà pé àwọn olórí ibẹ̀ ò dáa. Ẹ jẹ́ ká sọ kí ní ìbò ṣe rí ẹ mọ̀jà mọ́ pé ká mọ́ dọwọ́ bo nǹkan mọ́. Bọ́mọ Yorùbá ó bá lọ lé ní ìsìn Nàìjíríà ní ń lọ. Yóò yí a yóò tó yí a ẹ mọ̀jì ò pẹ́jú o. Mo ti ráwọn èèyàn kan tó sọ fún mi pé kí ló ń sọ̀rọ̀ nípa Nàìjíríà fún kí ló tó ń sọ̀rọ̀ nípa Nàìjíríà kí ló kàn pẹ̀lú Nàìjíríà bí ò bá kàn wọ́ ó kàn èmi o torí ibi téèyàn bá ti fẹ́ jáde mo máa ń sọ̀rọ̀ UK àti Scotland. Ara ń tí Fáyẹ̀hùn Adéọlá Fáyẹ̀hùn sọ fún wa náà rè we need to impact ourselves láti mórí jáde kì í kàn ṣe èèyàn ìdúró lọ́ọ̀kan lọ́dọ̀ recognize identify pẹ̀lú ẹni tó fẹ́ gbòmìnira lọ́wọ́ rẹ̀. Ẹ wo etí ẹjẹ́ padà sọ́dọ̀ àwọn bàbá wa tán kó lẹ́rú lọ́jọ́ sí. Lè sọ sítórì àwọn bàbá yẹn kẹ wá máa fo sítórì UK tó kàn lẹ́rú. Lè sọ kòkò lè pé ẹ jẹ́ àmójútó wọ́n bá ń ṣe sẹ́ńsọ̀ ọ̀rọ̀ sẹ́ńsọ̀ ló jẹ́ mẹ́nu lékì ní ìbáyìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àwòbó sí lọ àwọn tí ó yè yóò yìnyàn. I feel bad that up to date we're still postulating or using estimate at a very modern world where we would want to bring a modern Nigeria. Because there's no way you can plan when you don't know the people you are planning for. We need to say, yes, performance of 90-something%, but that's not the expected performance that Nigerians are expecting from the Nigerian Population Commission. We want to know our population. We need to find a way of talking to the leadership of the nation. How can we just in this year be referring to foreign data? You're referring to UNICEF, who will come to your office for what they are doing? Use the National Assembly leadership, this chairman's leadership, and us to get to Mr. President. If there's election now, they will not postpone election because of money. There are other critical assignments that government think they are very necessary and they will not postpone. They postpone other things for what is considered very important. We have to let the government know that this is equally very, very important. This census takes place within the jurisdiction of this government by Allah's grace. I have written to see Mr. President so that I can brief him. He wants
the census to be conducted with biometrics. And we don't want to also be accusing the riverine people of counting fishes in the north of counting cows. So if we do census with biometrics, you can be definitely sure that people were actually enumerated. Ó dá káàbọ̀ padà ẹja sáré dé ọ̀dọ̀ Nnamdi Kanu níbi tá a ti gbọ́ tán sọ wípé ó pe arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Bashir Ahmad ó pè lẹ́jọ́ 100 billion naira wípé kí ló dé tó tẹnu àbùkù lu ohun ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja gbọ́ bí oníròyìn ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀ yóò yé wa bá a bá padà dé ìròyìn ẹyọ kan tó kù náà láàmú fi káàdì ńlẹ̀. Let's take a look at social media. 100 billion naira is not a tiny piece of money. Now, this is the tweet that actually caused Nnamdi Kanu to file this lawsuit in the first place. Bashir tweeted, anybody advocating for the release of Nnamdi Kanu, a terrorist and the leader of the proscribed terrorist organization, IPOB, should be considered a sworn enemy of this country. Nnamdi Kanu did not find that funny, hence this lawsuit. One user in response to this whole issue said, Osasu says, let me make it clear, I am not a fan of Nnamdi Kanu, but if Boko Haram fighters can be let out of detention and rehabilitated, why is Kanu worse than them? Please tell us. Same Osasu also says, Osasu, you've got a lot to say today. He says, Bashir, Boko Haram terrorists took up arms and kidnapped and murdered people, as well as destroying people's homes and livelihoods. Has Nnamdi Kanu used inflammatory language? Yes. Has he taken up arms and killed anyone? Not the last time I checked. Or do you know something that I don't? Adewale says, have some sense, Bashir. You can't continue to detain him without a reasonable trial. If the federal government has a good case against him, let it be put forward. This is how a reasonable human being should think. Rule of law, as always, nobody should be above it. Chike comically says, from prison, how you take see waiting Bashir post? Man is online every day. I do find that quite sinister that from prison, you know, he is still commenting on the affairs of the country. But we'll see how that plays out. Ó dá káàbọ̀ padà náà lẹ ti gbọ́ yẹn bóyá yóò wá ṣe ṣe náà àmọ́ wò ó bẹ́ẹ̀ náà ni ó tọ́ nítorí àwọn agbésùnmọ̀mí pọ̀ nílé Haúsá kò tí ẹ̀ tọ́ lẹ́nu Haúsá tí ń sọ̀rọ̀ yìí kò tọ́ lẹ́nu Haúsá tí ń sọ̀rọ̀ yìí tó ń pe Nnamdi Kanu ní kí. Ó dá ní báyìí ẹjẹ́ wá kúrò mbẹ́ ìròyìn táwọn fi káde gbogbo rẹ̀ ńlẹ̀ lónìí ó náà ní ti gómìnà Adeleke tá gbọ́ pé wọ́n dáríjì àwọn kan ní ìsìn nínú wọn náà ní Ṣẹ́gun Olówókèrè tí gbogbo wa mọ̀ bí ẹni mowó tán ti dájọ́ ọkú fún tẹ́lẹ̀ tán wá dáríjì kí wá sóun nìkan o wọ́n ní lẹ́yìn ọjọ́ mẹ́jọ tí gómìnà Adémọ́lá Adélékè pàṣẹ ìdásílẹ̀ rẹ̀ ìyẹn Sunday Omisakin ló kọ ilé nísìnyí o wọ́n ní ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun dá sílẹ̀ wọ́n ní ó tún ti di èrò ẹ̀wọ̀n Ọ̀gbẹ́ni Omisakin ni a gbọ́ pé ó tún gbatẹ́gùn ní ọgbà ẹ̀wọ̀n tó wà nílùú Iléṣà báyìí lórí ẹ̀sùn pé ó jí ẹ̀rọ amóhùnmáwòrán nínú ilé kan nílùú Òṣogbo ilé ẹjọ́ májísírèètì kan nílùú Òṣogbo ló pàṣẹ wípé kí wọ́n ju Ọ̀gbẹ́ni Omisakin sọ́gbà ẹ̀wọ̀n. Ọ̀gbẹ́ni Omisakin ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ lẹ́yìn tí ó jẹ̀bi ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án pẹ̀lú Ṣẹ́gun Olówókèrè àti Sunday Morakiyo tí wọ́n gba ìdájọ́ ikú lórí ẹ̀sùn adigunjalè àti jíjí adìẹ gbé nílùú Ọ̀yán nípínlẹ̀ Ọ̀ṣun àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà jọ kó Ṣẹ́gun Olówókèrè Ọ̀gbẹ́ni Omisakin yìí Sunday àti Morakiyo tí Ṣẹ́gun ní orí rẹ̀ ti ń ṣe skọ́ńskọ́ń gbà náà. Wọ́n ní ìwé ìpẹ̀jọ́ kan tí àwọn oníròyìn rí ní ilé ẹjọ́ májísírèètì nílùú Òṣogbo lọ́jọ́ Ìṣẹ́gun ṣàfihàn pé ọjọ́ 3 oṣù kìíní ni Omisakin lọ jalè nínú ilé kan lágbègbè Ìlúdùn nílùú Òṣogbo tí ó sì jí tẹlifíṣàn tí wọ́n sọ pé owó rẹ̀ tó 600,000 naira bẹ́ẹ̀ rí ẹ̀wọ̀n ni ó kù sí. Ọlọ́run dárí jẹ́ mi. Ilé ẹjọ́ sọ pé ìwà tí Omisakin hù yìí lòdì sí òfin tó gbógun ti ìwà ọ̀daràn apá 411 yẹn section 411 1 àti ẹ̀ka òfin apá 34 ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n sàn kó tí lọ náà ní tí ẹ bá báyìí. Omisakin tún bẹ ilé ẹjọ́ májísírèètì láti fún un ní bẹ́ẹ̀lì nígbà tí ìgbẹ́jọ́ rẹ̀ tí ẹ bọ́ tí wọ́n bá parọ́ mọ́ o ẹ̀kan túró ilé ilẹ̀ kò lè ṣe ń jìmọ̀ ó dá o ilé ẹjọ́ mọ̀ yanjú rẹ̀ awakọ́ ní ilé ẹjọ́ àlédájọ́ kọ́lọ́run ṣàánú gbogbo wa o ó dá ní ìjùbá ìlú ẹ̀yin olólùfẹ́ wa nínú abala ti ìpàdé ọlọ́mọ ìlú olórílẹ̀-èdè ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè tó ní o oníyan sí ọlọ́bẹ̀ ṣe àwọn òfin èèyàn kankan ní dìpọ́tì o dìpọ́tì èèyàn kankan bí o ohun tó dé bá Trump ló dé bá àwọn òdìpọ́tì yín o àjọ wà bí ni ẹníwèé ìgbélùú bí
adúpẹ́ lọ́wọ́ ọlọ́run. ó dá o ẹja mọ̀ fẹ́lẹ́ ìṣe lọ kásìkò kárí àlùwàlà àti ṣe orí ọ̀fẹ́ náà nu ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀ ibà yànnàná ibà sanáwọlé èmi náà ní ibà gbáǹkọ́gbè ibà lọ tààràtàrà ibà ọ̀pápá parada èmi náà tún wá ní ibà ayọ̀ mi kún fayọ̀ pọ́ọ̀tì ẹ̀ ibà inú mi dùn inú ọmọ dùn ní ìwà ní ìrìbànújẹ́ ẹ tún lè pè mí ní ibà tíkùmí àti nguyù àjọmọ́ tí ń gbọ́ ara wa ni ibà àlẹ́jẹ́lì náà ní o ogun tá a sọ lónìí kí ni o àlẹ́jẹ́lì ẹ mọ́jà bí àsàmẹ́ǹtì wa o mẹ́ra tán ra mi ẹ̀já mọ́ forin yẹn ká mọ́ tún fi dágbére mẹ́ra tán ra mi jẹ́ mẹ́ra ṣàṣe dànù mẹ́ra bá tara mi ti bye bye mẹ́ra gbógun ti ra mi ẹ mọ́ kọ́ lọ mẹ́ra tán ra mi jẹ́.